Democratic Republic of the Yoruba. Akíwa pé a kú àbọ̀ sí ètò tí òde tí ọ̀sán yìí. Òní ni ọjọ́ 24 oṣù keje ọdún 2026. Akíwa lógúnlógún, akíwa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ kú àbọ̀ sórí ètò. Akí ẹ̀yin bàbá màmá wa, ẹ kú àbọ̀ sórí ètò tí ọ̀sán yìí. Ẹ ṣeun, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹu. Ẹ ṣé o. Are you ready? Are you ready? Are you ready and in us? Yoruba people of Democratic Republic of the Yoruba. Are you ready? Yeah, yeah, yeah. Are you ready? Omo Alade. Are you ready? Oh yeah. Oh yeah. Ayoko yo yo yo. Oh yeah. Oh yeah. We gonna protect our divine blueprints. Ayo, ayo, ayoko yo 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 yo. Ayo, ayo, ayoko yo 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 yo. We gonna protect our divine blueprints. Do you hear? We gonna take over all our borders. Oh yeah. We gonna take over all our land. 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 Do you hear? We gonna take over all our land. Don't be scared. God has used more upon in Giri Abiala to that layout. This year 2025 dollars. Do you hear? We are ready. We are ready. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are ready. Chase the ball that out of town. Ayo, ayoko yo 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 yo. Ayo, ayoko yo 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 yo. Oh yo yo. Ayo, ayoko yo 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 yo. Ayo, ayoko yo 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 yo. Oh yo yo. Ayo, ayoko yo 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 yo. Ayo, ayoko yo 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 yo. Oh yo yo. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní àsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin bàbá màmá, ẹ̀yin tẹ́ gbójú jáde, ẹ̀yin tẹ́ kò gbójú jáde,
mo kí yín o ẹ̀yin màmá wa bó ṣe jẹ́ pé àwọn màmá wa náà ni àkọ́kọ́ máa dé orí ètò. A ò mọ ibi tí àwọn bàbá wa lọ o tí wọn ò kí fi gbójú síta tó jẹ́ pé wọ́n máa ń wò wá lábẹ́lẹ̀ ni. Akíwa lógúnlógún, akíwa lọ́gbọ̀nlọ́gbọ̀n, akíwa tológun, akíwa tẹlẹ́sọ̀. A kí gbogbo ọmọ aládé pé ẹ kú ìfaradà. Àwa lájẹ ohun rere tó máa wà ní orílẹ̀-èdè wa. Ẹ ṣeun, mo kí yín o, ẹ kú àbọ̀. Mo kí yín káàárọ̀, mo kí yín kú àfẹ̀mọ́júmọ́, mo kí yín káàsán, mo kí yín kú ìrọ̀lẹ́, mo kí yín káalẹ́, mo tún kí yín pé ẹ kú ìyálẹ̀ta. Ẹ ṣeun o. Àní ilẹ̀ náà tó wà lọ́wọ́ wa, ìgbà tí ire rẹ̀ bá bẹ̀rẹ̀, a ò ní fi yín ṣe àwárí o, a ò ní fi yín ṣe àwátì o. A máa jọ jẹ orílẹ̀-èdè náà pẹ́pẹ́pẹ́pẹ́, a máa jọ jẹ ọrọ̀ orílẹ̀-èdè náà pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Ẹ kú àbọ̀, ẹ ṣeun. Ọmọ aládé, ẹ dìde kí a lọ gba nǹkan tó jẹ́ tiwa. Ẹ tágìrì dìde láti lọ gbọ́ ohun tó jẹ́ tiwa. Ọjọ́ mélòó, oṣù mélòó, sọ́dún kan ni? Rárá o. Mo sọ fún wa lánàá pé bí olè lóru ni o. Ǹjẹ́ olè máa ń dájọ́ fún wa kán tó wá jà wá lólè? Ǹjẹ́ àwọn amúnisìn, ǹjẹ́ wọ́n dájọ́ fún wa kí wọ́n tó sọ pé wọ́n wá ṣe foreign investment lórí ilẹ̀ yín? Ṣé wọ́n dájọ́ fún yín? Bí ẹ bá sì ní ẹ fẹ́ lọ pẹ̀lú ìyà tí wọ́n fi jẹ yín, bẹ́yìn náà wá fẹ́ kó àṣà yín lọ sílùú wọn, wọ́n tún sọ di pé kí bẹ́yìn bá dé ọ̀dọ̀ wọn, wọ́n ní illegal immigrant nìyẹn. Ìgbà táwọn dẹ̀ ń bọ̀ lórí ilẹ̀ yín, wọ́n ní àwọn ń lọ ṣe foreign investment. Investment tí wọ́n sì láwọn ń bọ̀ wá ṣe, ǹjẹ́ investment náà ń bọ̀ wá ṣe ni àbí ń bọ̀ wá jà wá lólè? Ẹ bá ní rò wò. Bí amúnisìnṣẹ́ tó bá ń bọ̀ lórílẹ̀-èdè tiyín, wọ́n á ní àwọn foreign investment, tàbí kí wọ́n sọ pé àwọn NGO, tàbí kí wọ́n sọ fún yín pé àwọn FBI, tàbí kí wọ́n sọ fún yín wípé àwọn ní human right. Àbí bẹ́ẹ̀ kọ́? Oríṣiríṣi ọgbọ́n ni wọ́n lò fún yín, nítorí pé ọgbọ́n tí a ti lò, àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n ti lò láti ọdún 1914. Bí wọ́n bá gbéra tó lọ sílùú wọn láì gba kíni o, láì gba físà, kí ni wọ́n máa sọ fún yín? Ẹ jẹ́ a jọ rò wò. Ò ń lọ sílùú onílùú, olú ìwọ o, foreign investment ní ọ́. Olówá invest, kì í sì ṣe pé wá invest. Ó wá wo nǹkan àlùmọ́nì tí ń bẹ lórílẹ̀-èdè náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ìwọ gbéra kó lọ fẹ́ lọ sí Britain, kó o má gba físà wọlé, kó o ní lẹ́nu ọ̀nà bí wọ́n ṣe máa ń ṣe láyé ìjọ́un tó yẹ pé ẹnu ọ̀nà ni a ti ń fún yín físà. Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni kó fún yín ní físà tẹ́ fi wọ ibẹ̀. Ńgbà ẹ bá wọ ibẹ̀ lẹ́tọ̀ọ́ máa tora yín. Táwọn bá sì ń bọ̀, wọ́n á ní àwọn investors, àwọn wá invest, àwọn ni foreign investors láti wá invest lórí ilẹ̀ yín. Ṣùgbọ́n tẹ́yìn bá gbéra tẹ́ ẹ lọ sí ìlú tiwọn, wọ́n á ní ẹ̀yin illegal immigrant.
àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń pè yín. Wọ́n á ní illegal immigrant lẹ́yìn ṣùgbọ́n tí wọ́n wà lórí ilẹ̀ tiyín àwọn foreign investment ni wọ́n. Ẹ jẹ́ ká rò wò ọmọ aládé ìgbà tí èèyàn bá sọ fún ọ pé foreign investors ló tàbí foreign investment lòun wá sí. Wọn ò wá láti invest kankan, wọ́n wá láti jí nǹkan ọrọ̀ ajé tiyín ni. Tí kété tí a bá bẹ̀rẹ̀ tí àwọn aṣàkóso wá wo oríko iléeṣẹ́ wọ gbogbo secretariat wa pátá, gbogbo iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ ti ọmọ Yorùbá, kò ní sí àyè fún foreign investors. Foreign investors kankan kò ṣẹlẹ̀. Foreign investment kankan kò ṣẹlẹ̀. Ilẹ̀ ọmọ Yorùbá ló ní ilẹ̀. Bí ò bá jẹ́ pé olè ni wọ́n, tí ò bá jẹ́ pé alọ́nilọ́wọ́gbà ni wọ́n, tí ò bá jẹ́ fìrídìí ọ̀kẹ́ alọ́kólóhùn kígbe ni wọ́n. Nítorí pé wọ́n jẹ́ fìrídìí ọ̀kẹ́, kéèyàn tó lọ wá láti 4 máìlì kó tó sọ̀kalẹ̀ wá bá àwọn ọmọ onílẹ̀ lórí ilẹ̀ wọn. Kí la fẹ́ pè wọ́n? Foreign investment. Kí ni a wá invest? Ẹ jẹ́ àgbéyẹ̀wò. Kí ni a wá invest? Wọn ò wá invest nǹkan kan sẹ́ẹ̀, wọ́n kàn wá wo nǹkan tí ẹ ní, nǹkan tẹ́ ẹ ní lórílẹ̀‐èdè yín ni wọ́n wá wò tí wọ́n lè rí jí kó. Bẹ́ẹ̀ bá rí wọn tí wọ́n gbé ìgò ka ojú, ẹ má rò pé ìgò lásán ní ń bẹ lójú amúnisìn o. Gbogbo bí ọrọ̀ ajé yín wà pátá ní kinní yẹn ń wò, tẹ́ ẹ mọ́ inú ilẹ̀ ní kinní yẹn ń wò. Ibi pàtàkì tí ọrọ̀ ajé yín wà, ó ní banakulasi ni wọ́n gbé sójú o bẹ́ẹ̀ bá mọ̀. Àwọn banakulasi tó jẹ́ pé ó ń wo inú nǹkan tó wà ní orí ilẹ̀. Àwọn dìndìnrín ọ̀bàyéjẹ́ láyé ijọ́ wọn á ní ọ̀yá abọ́ba kú, ó yá tètè mú àlejò wa, mú wọn rin ìlú káàkiri. Ẹ̀yin náà dìde ẹ mú wọn máa rìn káàkiri. Gbogbo ibi tí ọrọ̀ ajé yín wà ni wọ́n ń fi ojú sọ́ni láti mà. Gbogbo ibi tí àlùmọ́nì ilẹ̀ yín wà ni wọ́n ti rí. Bí aláwọ̀ ẹlẹ́dẹ̀ bá gbégò sójú, ẹ má rò pé gò lásán ló gbé sójú, banakulasi ló gbé sójú. Banaculars, powerful banaculars tó jẹ́ pé ó lè wo 2,000 miles. Òun lè rí ẹ̀yìn òrìgò tí wọ́n máa bẹ̀rẹ̀ lábẹ́ ẹ̀gò, tí wọ́n máa yọjú lábẹ́ ẹ̀gò. Ẹ má rò pé ń yọjú lábẹ́ ẹ̀gò. Gbogbo tí tó wà ní 1,000, 2,000 miles síbi tó wà yẹn, òun ló ń rí. Gbogbo ibi tí àlùmọ́ọ́nì yín wà pátá lámúnisìn rí. Àwọn wá láti jalè, àwọn ò wá láti tún nǹkan kan ṣe. Wọn ò wá láti fún àwọn ọmọ onílẹ̀ ní iṣẹ́. Wọn ò wá láti ṣohunkóhun fún ọmọ onílẹ̀. Wọ́n wá láti fi ìyà jẹ ọmọ onílẹ̀. Wọ́n wá láti kó ọrọ̀ ajé ọmọ onílẹ̀. Àwọn ò wá pé kíni o, wọn ò wá pé kẹ́ ẹ jọrọ̀ ọlẹ̀ náà. Àwọn wá pé kẹ́ ẹ wá ṣòfò ni. Àwọn wá ká láti jẹ gàba lórí ilẹ̀ yín, láti gbé gbogbo àlùmọ́ọ́nì yín lọ. Òun ni àwọn amúnisìn ṣe wá. Wọn ò wá lásán o.
ìgbà táwọn ń bọ̀ kí ni wọ́n gbà, kí ni ṣé wọ́n gba físà ni àbí bóò ni amúnisìn ṣe tó ṣe gbéra ní 4,000 máìlì tó ń bọ̀ nílùú tiyín. Wọn ò sì ní gba físà kankan tí wọ́n fi wọlé torí pé wọ́n ní àwọn làwọn kó Nàìjíríà jọ, àwọn làwọn kóbi tí ò kì í ṣèlú jọ nítorí pé ibùjókòó ṣòwò ní. Ibùjókòó ṣòwò lásán lásán ní ìlú arógòbògò jẹ́, àrèrèmáṣe ìlú. Lánàá mo sọ fún wa pé £556,000 òun ni Queen lọ ra Nàìjíríà. Mo sì tún sọ fún wa pé ẹ jọ̀wọ́ ẹ má rò wípé gbogbo ibi tẹ́ ń wò yẹn ní Nàìjíríà. Headquarter Nàìjíríà níbi ibùsọ̀ tí wọ́n ti ń ṣe okòwò Kebbi ló wà. Headquarter Nàìjíríà Kebbi ló wà. Royal Niger Area Company Limited. Wọ́n tún gbọ́ ya ni a tún yí sí Royal Niger and Benue Area Company Limited. £565,000 ni wọ́n ta o. Kẹ́ ẹ wá sọ fún mi, ẹ̀yin idiot tẹ́ ẹ pera yín ní Nàìjíríà. Ta ló fẹ́ pera Nàìjíríà nígbà tó mọ̀ wípé kò ibùjókòó ṣòwò ni, kò kì í ṣe ìlú. Àwọn ò wá pé káyé yín ó dá, àwọn wá láti jẹ gàba, láti bayé yín jẹ́ ni. Wọn ò wá láti tún ayé yín ṣe. Bí ò bá ṣe ọpẹ́lọpẹ́ màmá mo dúpẹ́ lọ lónìí nítorí ayé olóògbé Ọbíọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Amalgamation tán náà ṣe, amalgamation òfurugbádá. Àbí nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Tí wọ́n fi ń sọ fún yín wípé wọ́n dá Nàìjíríà lẹ̀, tí kò yí ọ̀pọ̀lọpọ̀ yín pé kò kì í ṣèlú, ibùjókòó ṣòwò ni. Ìgbà tí wọ́n sì dá amalgamation lẹ̀, àwọn ọmọ tí wọn ò tí ì bí, àwọn ọmọ tó pé ọdún méjì, àwọn ọmọ tí wọ́n pé ọdún mẹ́rin, àwọn ọmọ tí wọ́n pé ọdún 12, àbáwọn kọ́ ni a sọ fún yín pé wọ́n fi ọwọ́ síwèé, àtẹ̀yìn tí wọn ò tí ì bí, gbogbo wọn náà ni a sọ pé wọ́n fi ọwọ́ sí ìwé pé amalgamation àwọn ni wọ́n ṣe. Bóyá sick ńgbà náà ó jẹ́ ọmọ ọdún 12, àbí bẹ́ẹ̀ kọ́. Bóyá Awólọ́wọ̀ jẹ́ ọmọ ọdún 9, Tafawa Balewa ọmọ ọdún mélòó ni, Amadu Bello ọmọ ọdún mélòó ni. Gbogbo wọn ni a sọ pé wọ́n ṣe amalgamation náà. Àwọn tí wọn ò tí ì kúrò lọ́mọ tí tá a gbé kọ́rùn roko náà, àmọ́ tí ò tí ì wọ pátá kan náà ni a ṣe amalgamation fún yín. Ta ló jẹ́ àmọ́ gbogbo ẹ̀? Màmá wa ni o. Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ òdì sí màmá wa, tó jẹ́ ká mọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, tó tún gba ìlú wa fún wa, kò sí bájá sí lè pẹ́ láyé tó, ẹran ògún ni wọ́n. Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ kọ̀rọ̀ sí màmá mo dúpẹ́ lọ lónìí nítorí ayé olóògbé Abíọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Wọn ò ní kú síbi aṣọ wọn wà, ajá ló máa dòkú wọn. Eléwo nínú yín
ní ìran ẹ ṣe ń tọ́ dáa rí tè jáde kúrò láyé? Eléwo nínú yín tẹ̀ ń bú màmá yìí? Eléwo nínú yín nídìílé tó ti bóde tí bàbá tàbí ìyá ẹ̀ ṣe nǹkan rere lórílẹ̀‐èdè Yorùbá? Èwo nínú yín ní á mọ orúkọ bàbá ẹ̀? Èwo nínú yín ní á mọ orúkọ ìyá ẹ̀? Àtẹni ó gbé yín òkè bí ẹran súnsun, àtàgbárí ọmọ Yakuba, àti àsìmú, àtonígèlè òfò, àtonífìlà ọ̀ràn. Eléwo nínú wọn, ẹ sọ fún mi, Ọmọ Aládé, eléwo nínú wọn sẹ́? Lágbórúkọ bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀ nínú gbogbo ẹ̀ tí mò ń sọ yìí. Ta ló mòkòló wọn lọ́yọ̀ọ́? Ṣùgbọ́n ẹni tẹ́ ń bú, òun ló jẹ́ kí wọ́n yí ológun kúrò nílùú arógobògo jẹ́, tó jẹ́ kí àwọn alágbádá sọnù, kí wọn ò fi tí ó jẹ́ wípé sójà kò lè gba ìjọba lọ́wọ́ wọn. Ṣé ẹni tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó ṣe fọwọ́ kó sẹ́yìn? Ṣé ẹni tó ṣe nǹkan ràbìtì báyìí tó ṣe fọwọ́ kó sẹ́yìn? Àbí ẹni tí amúnisìn gangan tó ń rán lọ pé kó lọ kọ constitution fún ìlú Zaire tó ṣe fọwọ́ kó sẹ́yìn? Ta ni ọmọ ìdílé Onítìrí ní gbogbo ilẹ̀ Yorùbá? Ta ni ọmọ ọkọ màmá yẹn tó jẹ́ Abíọ́lá, bàbá wa Abíọ́lá? Ta ni ò mọ̀ wọ́n? Bẹ́yìn ọmọ aráyé tiẹ̀ pilẹ̀ tẹ́ ẹ ṣe ọ̀tẹ̀ pẹ̀lú bàbá yẹn tó, tẹ́ ẹ ní ọmọ bàbá yẹn o, 100 million ní aṣọ o, ó yí kinní kan má o, ó di kinní kan má o. Ẹ̀sán tó wù yín. Ẹni tí wọn ò bá sọ̀rọ̀ rẹ̀ láyé, a jẹ́ pé ẹni ọ̀hún ti kú. Èyí tó ti kú gan wọn ò tún sọ̀rọ̀ ẹ̀. Olórí burúkú yín, kí ló jẹ́ kí wọ́n máa kágbádá sọ́rùn bí ò bá ṣe ìgbà tí ọkọ màmá yìí kú ni màmá yìí yarí? Àbí 1993 ṣé ta ló fẹ́ sọ pé ògbúrò ìyá yìí rí? Ṣùgbọ́n àwọn tó bá ń ṣe ọ̀tẹ̀, bí wọ́n tiẹ̀ sọ pé ẹni tí wọ́n ṣọ̀tẹ̀ fún tí wọ́n lọ ọkọlé aláràbarà, wọn á ní kí ló kọ́. Wọ́n á ní kí ló kọ́ ilé tó kọ́ tó jẹ́ pé ilé àbẹ̀rẹ̀wọ̀ ni. Bí wọ́n bá ní wọ́n ní ọ̀tá ẹni, wọ́n ní kí ìpòdù ọ̀yà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin Ọmọ Aládé, wọ́n lọ́tá ẹni òun pòdù ọ̀yà. Wọ́n lọ́tá ẹni kì í pòdù ọ̀yà. Ara bá sọ pọ́dù ọ̀yà ló mọ̀ pa, wá ní kí n lọ pa odò ọ̀yà yín wo ló pa? Eku lékeré báyìí ẹ̀lìrí lọ́mọ̀ pa. Nítorí pé ó fẹ́ ṣọ̀tẹ̀, nítorí pé ó fẹ́ bàyàn jẹ́. Òun náà ló mú àwọn pàìtọ̀ sọnù, àwọn tó jẹ́ pé kò sẹ́ni ó mọ̀ràn ẹ̀, kò àti ẹ̀ lè sọ pé ta ló mọ̀ràn ẹ̀. Torí pé wọ́n sọ pé ìran àwọn Yorùbá ni, wọ́n sì ń da Yorùbá, wọ́n ń bayé Yorùbá jẹ́, wọ́n sì níran àwọn ìran Yorùbá ni wọ́n. Láti kíbo, wọ́n ní láti Ọ̀yọ́,
làwọn ti kóra àwọn ní bàbá àwọn ti kóra àwọn náà ti kó dẹ́kọ̀ọ́ náà ti kó dẹ́kọ̀ọ́ àtúnkódégbé kò sí nǹkan tí wọn ò ní sọ tán. Oríṣiríṣi ìtàn lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn, àwọn ìtàn tí ò exist. Kírú yẹn olórí pẹ́tẹ́kì yẹn kó máa bú màmá ní òun tó mọ̀ pé ọmọ ọ̀bùsígi lòun, ọmọ ọ̀bùsígi, ọmọ aláìníláárí ní wọ́n ń pè lọ́bùnsígi, ọmọ aláìníláárí, àwọn tí ò ní láárí, àwọn ọ̀bùnsígi, ọmọ aláìníláárí ló ń jẹ́ ọ̀bùnsígi. Èèyàn irú yẹn tó jẹ́ wípé ẹnìkan pè é nígbà tí ò ríbi lọ, wọ́n ní kó máa bọ̀, ìyẹn páìtọ́nà, ìgbà tí ò ríbi lọ, tọmọ kọ́, aya kọ́, ọ̀rẹ́ kọ́, kò sí ẹni tí ò kọ̀ wọ́n tán. Wọ́n kọ̀ wọ́n láyé, wọ́n kọ̀ wọ́n lọ́run. Ẹni wá fẹ́ ṣoore fún wọn, wọ́n ní kí wọ́n máa bọ̀, kí Rájí ó máa bọ̀, pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó lọlidé wá. Ó dé, aáyán wọlé, ó dé, èkúté wọlé, ó dé, ìdun wọlé, gbogbo ẹ̀ ló kó bọ̀ sínú ẹrù pọtimọ́tò rẹ̀, nítorí pé kò lo pọtimọ́tò láti fi travel for long time, nítorí pé òun nìkan, wọ́n ní orí mi máa ṣe mí ládàáni kan gbé o, àdáni kan gbé tí ń sunpa lọ bí ẹranko, àdáni kan gbé tí ń sunpa lọ bí ẹranko, orí mi máa ṣe mí ládàáni kan gbé o. Èèyàn wọ́n ṣe ọ́ lóore, wọ́n ní kó máa bọ̀ nítorí pọ́kọ́ ìyàwó kọ̀ ẹ́ lẹ̀, àwọn ọmọ náà fẹ́ gbúrò rẹ. Irú ẹ̀ láyé ijọ́ á sọ pé irú ẹ̀ lágbo bàrí, irú ẹ̀ lágbo òmìnira, irú ẹ̀ ní Democratic Republic of the Yorùbá. Ẹ̀yin ọmọ ọ̀bùnsígi, ẹ̀yin náà fẹ́ sọra yín di gidi, ẹ fẹ́ kí wọ́n notice yín pẹ́yìn náà wà ń bẹ́ẹ̀, tí ó sì tẹ́ ẹ sì mọ̀ pé ẹ̀ sí ń bì kankan, kò síbi tẹ́ ẹ lọ tí wọn ìbáyé yín jẹ́. Àwọn kan náà ní á lọ Germany, kò síbi tí wọn ò kí lọ tán, tí wọn ò ní forí kó Germany wálé. Só yẹ kó jalè, ọba yí ẹ̀jẹ̀, ọ̀sá tèfètèfè, níbo ni wọ́n á lọ tí wọn ìbáyé wọn jẹ́. Bẹ́ẹ̀ náà làwọn kan náà kò sí ibi tí wọn ìbílọ́ǹgì sí. Ẹni ọkọ yín ṣẹ́, ojú ọmọ àtì lásìkò yìí, ìyẹn sábọ̀d, ojú máa tì lásìkò yìí pé àwọn tó nǹkan sẹ́wọ̀n tí wọn ọ̀kọ́ sẹ́yanjú yìí, kò síbi tẹ́ ẹ lọ tẹ́ ẹ gba ìtìjú bọ̀ wá lérí. Ẹ yanu pàkàlà bí ajá mi lọ́pàá, ẹ máa sọ̀rọ̀, ẹ gbẹnu òkè, ẹ máa hu bẹ́ẹ̀ ni ó pẹ́ pè run. Èèyàn mélòó ló kù sí ọ̀dọ̀ Rájí ọ̀hún tí ń sọ̀rọ̀? Gbogbo wọn tá jóbìnrin, gbogbo wọn ló fẹ́ na okó sí. Àtèyí tó gbégèlè tó gbé fìlà òfò dé orí, àbí bá ń bò yín ló kù tá à ń bá yín bu ọ̀rọ̀ yín pamọ́. Àbọ̀ sọ pé Rájí fẹ́ na okó sí ọ, onífìlà ọ̀ràn. Kò sí ìyàtọ̀ nínú Rájí àti ìtòpẹrẹ ní ambassador at large. Nǹkan kan náà jọ làwọn tẹ̀ ń wò yẹn.
bird of the same feather fly together. Ẹ jẹ́ kí n mú ẹnu kúrò lọ́dọ̀ tiwọn. Ọmọ aládé òyìnbó wá sí ọ̀dọ̀ tẹ̀yìn. Wọ́n ní àwọn wá ṣe kíni? Àwọn ní foreign investors, foreign investment. Wọ́n dé, wọ́n gba gbogbo nǹkan tó jẹ́ ọrọ̀ ajé yín mọ́ yín lọ́wọ́. Àbí wọn ò dánwò. Wọ́n ṣe. Wọ́n tún rìkúrútù àwọn ọmọ yín tẹ́yìn rò pé ọmọ gidi ni wọ́n, tẹ́ rò wípé ìran kan náà ni yín, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nù wọn ò kì í ṣe ọmọ Yorùbá 100%. Pàápàá jùlọ àwọn tí wọ́n pera wọn ní Mùsùlùmí, tí wọ́n pera wọn ní àlejò, torí pé gbogbo wọn náà ni wọ́n máa ń pera wọn ní òun àlejò kìíní kan, òun ni àlejò, nítorí gbogbo wọn ni wọ́n sọra wọn dàlejò. Wọ́n ṣe àlejò ní Mẹ́kà, wọ́n tún ṣe àlejò nílùú ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tí wọ́n rán wá nìyẹn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé nígbà tí wọ́n sọ wípé wọ́n ní kó Nàìjíríà jọ, Ahmadu Bello ní ẹ́stéètì àwọn ní. Bí n bá rí kinní yẹn, màá gbé rán, màá jẹ́ kẹ́ ẹ wò ó. Ó ní ìlú tuntun tí wọ́n dá sílẹ̀ yìí, ó ní ẹ́stéètì Uthman Dan Fodio ní. Ó ní wọn ò sì gbọdọ̀ gbé agbára fún ẹnikẹ́ni ju àwọn Fúlàní lọ. That means they are born to rule. Àbí nǹkan tán sọ ìlú arógòbògò jẹ́ àríre fọ́nṣẹ́ ìlú kan fúnra wọn nù. Wọ́n dá state ní. Àbí ibi tí ẹ bá pè lórílẹ̀-èdè ṣé wọ́n lè pè ní estate? Wọ́n pè ní estate fún yẹn. Wọ́n lágbàlá bàbá ńlá àwọn ni. Àwọn làwọn gbọ́dọ̀ máa jẹ olórí. Àwọn làwọn gbọ́dọ̀ máa ṣe olórí. Àwọn làwọn gbọ́dọ̀ máa rule. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ rule. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ní power tó kọjá tàwọn. Ó ń ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Bí ò bá sọ pé lọ́pẹ́ màmá yìí ṣe, ẹ̀ bá sì wà lábẹ́ Nàìjíríà ọ̀hún náà ni. Níbi tí Fúlàní ti gbọ́dọ̀ máa ṣe olórí fún yín, tí Fúlàní gbọ́dọ̀ máa fún yín láṣẹ, tí Fúlàní máa pàṣẹ fún yín. Ta ni jẹ́ Fúlàní? Mo wo gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo ibi tí wọ́n ti wá, Futajalon, Libya, Sudan, gbogbo ibi tí àwọn táwọn yìí ti wárè, àti Senegal, gbogbo ibi tí wọ́n ti wárè, àti Mali, gbogbo ibi tí wọ́n ti yọra wọn bóde nìyẹn. Ẹ̀yin náà mọ̀, Uthman Dan Fodio ńbo ló ti wá Futajalon? Sọ́jọ́ ọmọ Nàìjíríà, bọ́jọ́ ọmọ Haúsá, sọ́jọ́ ọmọ Yorùbá, sọ́jọ́ ọmọ Yíbò. Ó ní àwọn Fúlàní wọ̀nyí, nítorí pé àwọn ní Gẹ̀ẹ́sì gbé agbára lé lọ́wọ́. Ìtorí wọn ni wọ́n fi dá Nàìjíríà sílẹ̀. Tí ò bá yí ọ̀pọ̀lọpọ̀ yín, ìwọ tó bá ń pera ẹ ní Nàìjíríà, ó dìgbà Nàìjíríà tó bá ṣẹlẹ̀ sí ọ lóòótọ́ mọ̀ pé kì í ṣèlú. Mo ní àwọn fídíò kan síbí kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣèlú. Ọlọ́pàá, wọ́n ń fídíò ọlọ́pàá báyìí, wọ́n ń fídíò rẹ̀, wọ́n ń ṣe rádaràda. Àwọn tí wọ́n ń fídíò wọn, wọ́n láti máa wọ́ wọn lẹ̀ pé irú èèyàn, pé irú ìlú wo leléyìí, pé léyìí ò kì í ṣèlú. Níbi tí ọlọ́pàá ó ti open lè béèrè
tó ti ń béèrè wípé wọ́n gbọ́dọ̀ fi ìsákọ́lẹ̀ fún àwọn. Ìsákọ́lẹ̀ tí mò ń sọ ni bribery and corruption o. Wọ́n ń fídíò wọn báyìí, ó béèrè ìwé lọ́wọ́ wọn, wọ́n fún ní ìwé, wọ́n fún ní gbogbo nǹkan tó yẹ kó fún. Kí ló ṣẹlẹ̀ èèyàn ọmọ aládé? Gbogbo nǹkan tí ọlọ́pàá èyí tí akọ́dà ló yẹ kí n pè, gbogbo nǹkan tákọ́dà ìbéèrè lọ́wọ́ wọn ni á ní. Ńgbà tó wá gbọ́ pé nìyẹn ò pé US ló ti wá, ọba sísì driving license ẹ̀. Ìyẹn sọ fún pé gbogbo nǹkan tó ń kó fún ọ gbọ́dọ̀ kó padà fún un, pé you are on recording. Ó lóun ò fẹ́ gbọ́ báyìí òun wà on recording, òun wà on video, òun ò fẹ́ gbọ́ anything. Ṣùgbọ́n ó kàn dùn mí fún ẹ̀yin tó jẹ́ wípé apẹ̀rẹ̀ wa ní Yorùbá. Wọ́n kó àwọn ọmọ lọ, àwọn ọlọ́pàá yìí sì ráàyè, wọ́n ṣe tó wù wọ́n. Wọ́n tún lọ mọ́ǹtì road block. Ṣé wọ́n mọ̀ǹtì road block nítorí pé kí wọ́n lè káàkiri àwọn ajínigbé ni? Bí wọ́n bá gbọ́ pájínigbé ń bọ̀ lójú ọ̀nà, tàbí àwọn x-men, tàbí àwọn ayas, tàbí àwọn terrorists wọ́n ń bọ̀ lójú ọ̀nà, kì í ṣe pé wọ́n fi pápá bora kọ́ ni, ọ̀ kí wọ́n pàṣẹ wọn bọ́yá ọ̀gá ń bọ̀ tí pọ̀ mọ́ sẹ́, òun kọ́ ni wọ́n ṣe tí wọ́n fi pàṣẹ àwọn wọ̀nyẹn kan kọjá lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Wọn ò lè lọ kojú Boko Haram, wọn ò lè kojú terrorist, wọn ò lè kojú kidnapper, wọn ò lè kojú x-men náà. Ọlọ́pàá jẹ̀kọ́jẹ̀kọ́, àfi ọlọ́pàá bribery and corruption. Séyìn lẹ fẹ́ pè nílùú níbi tí ó ń kálukú ti ń ṣe tó wù. Ẹ máa dúpẹ́ ọmọ aládé. Bí ò bá ṣe màmá ṣe, wọn ìbá máa gbé ẹlòmíì bóde lọ́sàn-án gangan láì jẹ́ pé bọ́yá wọ́n lọ dá lọ́nà. Wọ́n máa gbé yín bóde lábẹ́ ilé yín ni wọ́n ti máa gba ransom kan tó gbé yín sọ́lẹ̀, tí ò bá sọ pẹ́lọpẹ́ màmá. Ńgbò ti jẹ́ pé oògùn tẹ́ ẹ̀ bá fowó ṣe ẹ̀yìn àrò ní gbé. Tó bá jẹ́ pé kẹ́ ẹ tó rí gbà, ó dàbí ti Sudan tí wọ́n para wọn. Ṣùgbọ́n màmá ní láì, ọmọ Yorùbá kankan tá a fi kúrò ní abẹ́ Nàìjíríà gbà náà, tẹ́ bá rántí pé ẹnìkan kò ní fi ẹ̀jẹ̀ rẹ̀, a ò ní fẹ̀jẹ̀ ẹnikẹ́ni rúbọ. Àbí màmá ò sọ bẹ́ẹ̀ pé ẹnikẹ́ni kò ní kú, gbogbo ọmọ tákàrà bá kó sépo ní kó jáde? Màmá sọ bẹ́ẹ̀ fún yín, àbí màmá ò sọ bẹ́ẹ̀ fún yín? Látijọ́ tí màmá sì ti ń kó gbogbo wa bọ̀, ǹjẹ́ ẹ gbọ́ pé lágbájá yìí ó kú sínú ìrìn àjò yìí bí ò bá ṣe lọ́dọ̀ àwọn bàbá debunkers àti over evaporated? Èèyàn mélòó ló sọ ẹ̀mí ẹ̀ nù ní ìgbà tí a ti ń tẹ̀lé màmá bọ̀, tí ì ṣe àwọn ọlọ̀tẹ̀? Màmá sọ fún wa, wọ́n wí fún wa, wọ́n ní Nàìjíríà kì í ṣèlú, ibùjókòó ṣòwò ní, tó ní kálukú wa ń yára mú tiẹ̀, oníkálukú ń yára mú tiẹ̀, àwọn àjòjì ń yára mú tiwọn, àwọn wèrè tí wọ́n tún sọ pé wọ́n fi ṣe aṣọ́nà sọ́bodè nǹkan, òun kálukú wọn ń kó tiwọn nínú tásọ̀rẹ́ tí wọ́n bá fún wọn. Ṣé ìlú nìyẹn?
níbi tí àwọn sójà tí wọ́n fún wọn ní 50,000 naira per month tí wọ́n sì tún ra aṣọ 50,000 naira. Who does that? Ṣèlú nìyẹn. Ẹ wo aṣọ tí àwọn ológun wá wọ̀ nígbà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìlú wa ní 2024. So lè fi irú aṣọ tí àwọn ológun wọ̀ ńgbà náà wé àwọn ológun Nàìjíríà. Igi mú jìnnà sórí. Ọmọ aládé, a gbọ́dọ̀ dìde. A gbọ́dọ̀ dìde. Má jókòó. Nǹkan rí ò lè kàn ọba jókòó kalẹ̀. Kò sí ẹni nǹkan rí lè kàn kó lóun jókòó kalẹ̀, òun jókòó lé, kó má bọ́ ta, kó wá ní nǹkan rí ọkàn òun. Bó ní nǹkan rí ṣe fẹ́ kàn ọ́, àbí bí ọba kàn ọ́ pa. Wọ́n ní tó bá ń gbọ́ gbàre gbàre gbàre, bẹ́ẹ̀ bá ń gbọ́ gbàre gbàre gbàre, mo rí tèmi gbà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbàre gbàre gbàre, ire owó wọlé. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbàre gbàre gbàre, ire àlàáfíà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbàre gbàre gbàre, mo rí tèmi gbà o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbàre gbàre gbàre. Mo bá tètè sí màmá mo dúpẹ́, wàá rí tìrẹ gbà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbàre gbàre gbàre. Kó ṣe pé kó jókòó sákàtà nù lé, kó máa wojú ìyàwó ẹ, kó máa wojú ọmọ ẹ ló ṣe lè rí ire gbà. Àbí a ò gbọ́ nígbà tí wọ́n sọ fún wa pé, tí wọ́n sọ pé Bíbélì sọ pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́ pé òkú ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni a sọ. Ìwọ tó sọ pé o fẹ́ pera ẹ ní ọmọ Democratic Republic of the Yorùbá, tó o bá ṣiṣẹ́ dójú àmì, tó gbogbo èèyàn tí gbogbo wa bá ṣiṣẹ́ dójú àmì, òun la tó lè rí ọ̀rọ̀ ìlú náà jẹ. Òun la fi lè rí ọ̀rọ̀ ìlú náà jẹ o. Ẹ̀yin ènìyàn mi, màmá ránṣẹ́ sí gbogbo ọmọ indigenous Yorùbá people. Díẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́ nínú ọ̀rọ̀ yẹn lánàá láti ọ̀dọ̀ Àdùkẹ́ńkẹ́. Ìwọ tó bá mọ̀ bó o fẹ́ níyàwó tàbí ní ọkọ, ẹ ò gbọ́dọ̀ ṣe arédè ìta o. Èyí ò ní wípé kẹ́ ẹ ti máa fi kíní rira yín dì í. Màmá fẹ́ kí gbogbo yín tẹ́ ẹ bá fẹ́ lọ́kọ tàbí tẹ́ ẹ fẹ́ láya, ẹ gbọ́dọ̀ rìn ní ọ̀nà tí àwọn baba ńlá wa rìn láyé jọ́hun. Ẹ mọ̀ wípé èmi fẹ́ fi tèmi kún o. Nígbà yẹn tí wọ́n bá fẹ́ obìnrin, ò lè mú wọlé. Yóò ní ojú ọ̀nà tẹ́ ti pàdé, tẹ́ ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti sọ̀rọ̀ tán, kò sí ọ̀rọ̀ pé ká máa fọwọ́ bọra ẹni lára, ká máa gbé ẹnu sí àyà ẹni, ká máa fẹnu koni lẹ́nu, ká máa fingafínga. Kò ní sí gbogbo yẹn nígbà yẹn, wọn ò ń ṣe. Wọ́n bá ti sọ̀rọ̀ síra wọn tán, òǹkálùkù bá tiẹ̀ lọ nìyẹn. Kì í ṣe pé kọ́ ẹ lọ kẹ́ ẹ sọ pé pàdé mi nílé ọ̀rẹ́ mi kan, kẹ́ ẹ lọ mọ fingafínga, kẹ́ ẹ lọ mọ sẹ́kísẹ́kí. Kò sí nǹkan tó jọ nígbà yẹn. Ẹ mọ̀ pé àwọn baba ńlá wa gan, wọ́n máa ń sọ pé ẹni à ń gbé ìyàwó bọ̀ wá bá
kì í gbé ẹsẹ̀ gànà wòran àbí wọn sọ bẹ́ẹ̀ àbẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò gbọ́ òwe yẹn pẹ́ni àgbéyàwó bó àbá kì í gbé ẹsẹ̀ gànà wòran. Wọn ò lè fi ẹnu kóra wọn lẹ́nu, wọn ò lè ṣe sẹ́kísẹ́kí kankan. O ò lè gbé olùpòǹdóró lé ní kó o gbé bọ́ǹdì, kò ṣeé ṣe láyé baba ńlá wa. Wọ́n gbọ́dọ̀ bá ọ nílé. Àwọn tí wọ́n bá ń lé gan, mo ti rántí ọ̀kan, ṣé ẹ mọ̀ wípé ìgbà tí wọ́n sin ìyàwó wọlé, tí ọkọ àtìyàwó wọlé, wọ́n ń pè ní aṣọ ìbálé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbà tí ẹ̀ ń gbọ́rọ̀ mi, ṣé ẹ mọ̀ pé wọ́n ń pe aṣọ kan ní aṣọ ìbálé? Èyí ò ní pé wọ́n bá ń lé ẹ̀jẹ̀ tó bóde lábẹ́ ẹ̀, wọ́n á jù síta. Inú gbogbo èèyàn ó dùn pé wọ́n bá yàwó yìí lé o, ìyàwó gidi ni. Tí n bá purọ́, ẹ̀yin tẹ́ ẹ dàgbà bíi mi báyìí, ṣé mo sọ òtítọ́ àbí mi ò sọ òtítọ́? Aṣọ ìbálé ni wọ́n ń pè. Aṣọ ìbálé. Torí ó ṣojú mi ni o, ni mo ṣe ń sọ. Mo lè kéré ńgbà náà o, ṣùgbọ́n mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ẹlẹgbẹ́ ìyàwó ni ó tẹ̀wọ́ gbà á. Bó bá ti jù tí bí ọkọ ìyàwó bá ti sọ síta, àwọn ẹgbẹ́ ìyàwó ni wọ́n gba nǹkan tá à ń wí. A sọ pé nígbà tí òyìnbó dé tó ba ayé yín jẹ́, tó gba ìjẹ́ ènìyàn ọmọ yín, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kí wọ́n tẹ̀ tó fẹ́ra wọn gan, wọ́n ti kó gbà sùn fúnra wọn rẹpẹtẹ. Òmíì gan kan tó fẹ́ sínú ilé, ó ti ṣẹ́yún bíi 5 fún ẹ̀ tó fẹ́. Kò tí ì tàsíkò, iṣẹ́ mi ò lọ déédéé, so létí ilé ọmọ báyìí, mi ò létí ìfẹ́ ọ báyìí. Ìyàwó gan ti di adélébọ̀ ká tó fẹ́ wọlé, torí pé ó ti ṣẹ́yún, torí pé ìyàwó ló tó gbé, ọkọ ò tó gbé. Màmá ní ò sí nǹkan tó jọ gbogbo ilé. O gbọ́dọ̀ báyàwó ẹ̀ ńlé, o gbọ́dọ̀ bá ńlé. Kì í ṣe pé kẹ́ ẹ ti máa jíra yín jẹ kó tó di ìgbà tẹ́ fẹ́ ṣègbéyàwó. Kì í sì ṣe ìgbéyàwó tí olóyìnbó la fẹ́ ṣe o. Bí àwọn baba ńlá wa ṣe ń ṣe ìgbéyàwó láyé ìjọ́un, tí wọ́n ń ṣe fẹ́ ní iṣu lọ́kà, tí ò sí pé wọ́n ti ń jíra wọn jẹ kán tó wọlé ara wọn. Ìjọ tó bá ń wọlé ló wọn tó máa fojú kanra wọn, ní wọn tó máa jọ rí ìhòòhò ara wọn. Kì í ṣe ìgbà tó jẹ́ pé wọ́n wà ń ta ní àti ẹ̀ tí nǹkan tó bá tiẹ̀ kọjá ìhòòhò gan, wọ́n ti jọ ní ipò. Màmá ní kò ní sí nǹkan tó jọ yẹn mọ́. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ènìyàn mi ṣe ń gbọ́ mi, nítorí bí èrò ṣe ń lọ sókè náà tó ń fà wálẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, ẹ sọ fún mi pé ẹ ń gbọ́ mi. Láyé ìjọ́un, ọ̀báyàwó ẹ̀ ń lé, ìtìjú ni yóò padà lé bàbá ìjọ náà. Pé o bá ìyàwó rẹ nílé, ìyàwó ẹ máa padà lọ lé bàbá ẹ̀.
bí a ṣe sìn wá sínú ilé ẹ náà ni wọ́n ṣe sìn jáde. Tóun ọ̀bá yàwó òun lé, òun kọ́ lòun sì jábàálẹ̀ díẹ̀. Òun kọ́ lòun jábàálẹ̀ díẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe sìn wá yẹn náà lẹ́ẹ̀ ṣe sìn padà. Wọ́n ò ní kí bàbá ẹ̀ wá mú un pé nǹkan àtijú gbáà ni. Ǹjọ́ ń ṣẹlẹ̀ lásìkò yìí? Kò ṣẹlẹ̀ lásìkò yìí nítorí wípé ǹjẹ́ ènìyàn wa wọ́n ti gbà lọ. Àwọn òyìnbó wọ́n ti fi nǹkan mìíràn rọ́pò fún yín. Ibi tí wọ́n fi ṣe nǹkan àrọ́pò jù fún yín ni òyìnbó sọ fún ọ pé me and my wife, me and my husband. Ìjọyìnbó gan fún rẹ̀ ǹjẹ́ practice ẹ̀. One man, one wife. Ìjọyìnbó practice ẹ̀. Náà tí wọ́n wá gbé fún yín. Tó o bá ti bá ìyàwó ẹ lé tí ìṣèwọ lọ jábàálẹ̀ ẹ̀, o ní ráìtì láti dá padà kó o gba gbogbo nǹkan tó o san ní owó ìyàwó lọ́wọ́ bàbá ìyàwó àti ìyá ìyàwó. In those days, bí èmi ṣe gbọ́njú nìyẹn o. Ìgbà táwa dàgbà ló di pé gbogbo rẹ̀ ti dojúrú, ó ti dojúrú bí ẹsẹ̀ télọ̀. Gbogbo ẹ̀ dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ó ní màmá ṣe ní ká máa sọ fún yín pé kò ní sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn mọ́. Kò ní sí nǹkan pé jásúré sọwọ́ kan abo. Àní wọ́n gbọ́dọ̀ bá ọ nílé, ọkọ ẹ gbọ́dọ̀ bá ọ nílé. Kò sì sí àyè fún ẹnìkan kó sọ wípé òun lọ́kọ sílé, kó tún máa lálẹ́ rẹpẹtẹ síta, kó máa sọ wípé òun lọ lálẹ́. Tó jẹ́ pé o bí ọmọ 4 fún ọkọ, tipátipá lẹyọ kan fi jẹ́ tọkọ, ìyókù àlè ni. Àlè lónìí. Màmá ní òsì ń tọ́jọ́ o. Bọ́ ọ bá dánrú ẹ̀ wò pẹ́rẹ́, gbére gbé ọ, ó fi ojú kàtà òfin. Ọkùnrin tó bá sì mọ̀ pé òun fẹ́ níyàwó sí i, ọ gbọ́dọ̀ fẹ́ níṣu lọ́kà. Kò gbọ́dọ̀ jẹ́ wípé ìta ni wọ́n ti wá mọ̀ pé lágbájá ló ń fẹ́ lágbájá. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan jẹ jáde ní ìgbà kan nígbà tí ọba kan tó lọ fẹ́ ọmọbìnrin kan síta, tó níyàwó òun ò gbọ́dọ̀ gbọ́. Irú nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá IYP. Bó o bá níyàwó sílé, o bá ní 2, o bá ní 3 sílé, tó o bá fẹ́ ní mi, kò ìṣepá lè ló fi ṣe. O máa mú wọlé ní, ìyà ò sì gbọ́dọ̀ jẹ́ gbogbo yín. Bẹ́ẹ̀ bá ṣe 10 lẹ́wà nínú ilé yẹn, tọ́jọ́bìnrin tó jẹ́ ọkọ ẹyọkan lọ́fẹ́ yín 10. Ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà láàrin gbogbo yín. Ntí ọkọ bá rà fún kìíní lọ́gbọ́dọ̀ rà fún kejì, lọ́gbọ́dọ̀ rà fún kẹta, lọ́gbọ́dọ̀ rà fún kẹrin, lọ́gbọ́dọ̀ rà fún karùn-ún, lọ́gbọ́dọ̀ rà fún kẹfà, lọ́gbọ́dọ̀ rà fún keje, lọ́gbọ́dọ̀ rà fún kẹjọ, lọ́gbọ́dọ̀ rà fún kẹsàn, lọ́gbọ́dọ̀ rà fún ìkẹwàá. Ìjà kankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàrin ara yín nínú ilé náà. Bó bá ṣẹlẹ̀, ó máa fi ojú kàtà òfin. Ìrẹ́pọ̀. Àwọn bàbá ńlá wa wọ́n níyàwó 10. Gbogbo wọn inú ọ̀dẹ̀ kan náà ni gbogbo wọn sì gbé. Torí pé bí mi ò mọ̀ ọmọ ti bàbá mi o àti ìyàwó tó jẹ́ ìyàwó fún màmá mi as well. Inú ilé kan náà ni gbogbo wa ń gbé. Inú odó kan tí wọ́n bá gún iyán, èmi gan ti gún yán rí nígbà mo wà kékeré. Bó sì ṣèlùbọ́ ni, tí tẹ́ mọ̀ pé láyé ìgbà yẹn kò sẹ́rọ, èlùbọ́ odó la fi ń gún èlùbọ́. Gbogbo wa la máa jẹ nínú kòkò kan náà tí wọ́n fi ro àmàlà fún wa. Bó sì ṣe yán la gún ni,
ọbẹ̀ kan náà ní gbogbo wa tá a jẹ́ ọmọ o àtìyàwó o àtìyálé o, gbogbo ibì kan náà ní gbogbo wa ti ń jẹun. Mo rántí nígbà tí àwọn ìyàwó méjèèjì tí wọ́n team up against my dad, bàbá mi láti sá jáde. Ó ń lọ pe àwọn èèyàn rẹ̀ pé àwọn ìyàwó mi fárígá nù ilé, ẹ wá lọ bá ń parí ìjà. Ó lọ pe àwọn èèyàn wọn wá. Ó ṣojú mi ni, kì í ṣe pé bọ́yá ẹ̀yìn mi. Wọ́n lọ pe àwọn èèyàn wọn, àwọn tán jẹ́ ẹ̀gbọ́n fún dáàdì mi, àní wá parí ìjà. Wọ́n sì fi ìkìlọ̀ lélẹ̀ nígbà tí wọ́n parí ìjà tán pé wá o, tó o bá tún dán wò, ṣe mọ̀ pé wọ́n mọ àwọn bàbá wa níjọ́, wọ́n náà bẹ̀rí bàbá mi sógun ni, wọ́n náà bẹ̀rí ẹ̀ sógun. Ọ̀rọ̀ burúkú ẹ̀rín. Ó ní màmá ṣe sọ fún wa ká máa fi kọ́ra báyìí o. Kése tí a bá ti gbọ́ pé àwọn IYPST, àwọn ìdílé tó fẹ́ dìde, wọ́n dìde, tá a sì ti gba nǹkan tó jẹ́ tiwa, tá a ti ń lò ó ní ọ̀nà ẹ̀tọ́. Màmá ní kẹ́ ẹ máa fi kọ́ra. Màmá ní ẹ ò sì, èyí tó jẹ́ ọkùnrin ni, o gbọ́dọ̀ ma ìyàwó ẹ títí yóò fi wọnú ilé ẹ. Ìyàwó ẹ ò gbọ́dọ̀ mọ̀ títí yóò fi wọlé ẹ. Ó yé yín nǹkan tí mò ń sọ o. Kò ní sí bàsùn ní jẹ́bẹ̀. Obìnrin náà ò sì gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ jábàálẹ̀ ara ẹ̀ níta kó tó dọ̀dọ̀ ọkọ ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni o. Ó ní màmá ní ká ṣe àlàyé ẹ̀ fún yín. Ẹ̀ṣẹ̀ ni ní Democratic Republic of the Yorùbá, àwa indigenous Yorùbá people. Àwọn baba ńlá wa wọn ò kì í bá ìyàwó tí wọ́n bá fẹ́ fẹ́, wọn ò kì í bá ní àjọṣepọ̀ títí yóò fi wọlé. Bó bá sì wọlé, kódà kán níyàwó 5 tẹ́lẹ̀, ìyàwó míì tí wọ́n fẹ́ yẹn kò gbọ́dọ̀ mọ ọkùnrin tí ó fi wọnú ọ̀dẹ wọn. Mo tiẹ̀ mọ àwọn kan nígbà náà tó jẹ́ wípé ọkùnrin tá à ń wí, ìyàwó 5, àwọn 5 tó sì fẹ́ ló bá wọn nílé. Kò sí èyí tó jẹ́ wípé kò bá ń lé nínú wọn. Gbogbo wọn ló bá lé. Ẹ wá sọ fún mi, ǹjọ́ ṣẹlẹ̀ láyé ìsìn? Even àwọn tí ń pera wa ní me and my husband, ǹjọ́ kọ́ bá ń lé rí? Ǹjọ́ kọ́ bá ń lé? Ọkọ gan fúnra ẹ̀ kò ti, òun gan ti di kí la ti ń pè síta. Ìyàwó gan ti jájà kó tó wọlé. Ìyàwó míì tó wọlé tán, ọkọ kò lè bóòsì pé gbogbo ọmọ bọ́ọ̀ṣe ọmọ 5 ni ọkọ ló bí fọ́kọ. Ọkọ bá lọ ṣe DNA test, yóò rí i pé bóyá kò tiẹ̀ sí kankan nù ọmọ tó ti ń tọ́ tó jẹ́ ọmọ rẹ̀ nínú ilé, tó jẹ́ ọmọ ọkọ nínú ilé. Màmá ní ò gbọ́dọ̀ sírú ẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ẹni tó bá dán wò yóò fi ojú kàtà òfin. O gbọ́dọ̀ lọ́kọ sílé kó o tó wá sọ wípé òun lọ yan àlè níta. Màmá lẹ́ni ó bá dán wò yóò fojú kàtà òfin. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ tẹ̀yìn ọkùnrin fún yín? Tó o bá níyàwó sílé, o gbọ́dọ̀ lálè síta. Kò gbọ́dọ̀ sí àlè kankan fún ọ níta.
àwọn ò gbọ́dọ̀ gbọ́ pé o lálẹ́ síta, tó o bá lọ lálẹ́ síta ó fi mú kàtà òfin, ó fojú kàtà òfin. Kò gbọ́dọ̀ tí ń jálè, o gbọ́dọ̀ fẹ́ níṣu lọ́kà. Àwọn tó bá sì wà nílé, o ò gbọ́dọ̀ fìyà jẹ ẹnì kankan wọn. Ẹ ò gbọ́dọ̀ ní gbólóhùn asọ̀kẹ́ pẹ́ ń jà tára àtà fi bá yín dá sí. Àwọn tí wọ́n jẹ́ aṣojú wọn rán àwọn tí ó wà kó ọ nínú ilé, ìwọ ló sì fi ojú kàtà òfin nínú gbogbo wọn. Ìwọ ló máa fojú kàtà òfin. Oníkálùkù, ẹ gbọ́ bí a ṣe ń sọ. Wọ́n ní ṣé ẹ gbọ́ bí a ṣe ń sọ̀rọ̀ fún àwọn ìjọ. Ṣé ẹ̀yin ọmọ aládé gbọ́ bí a ṣe ń sọ̀rọ̀ fún ẹ̀yin ọmọ aládé pẹ̀lú òfin divine blueprint? Àwọn nǹkan tó ń bẹ ńbẹ̀ là ń dọ́gbọ́n yọ sọ fún yín. Ìwọ tó jẹ́ obìnrin tàbí ọkùnrin, tó bá fẹ́ fẹ́yàwó, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ náà lẹ̀. Nítorí pé tó o bá fẹ́ ọmọ inú lẹ̀, ẹ̀bùn wà fún ọ. Àwọn nǹkan tí wọ́n máa fún yín ó ń ṣe ìyàtọ̀ fún ẹni tó lọ fẹ́ alàgàtà aráàta. Bẹ́ẹ̀ náà lẹ̀yin obìnrin, wọ́n á ní ká ẹ rí wípé ẹ fẹ́ ọmọ inú lẹ̀, ẹ má fẹ́ ọmọ àta. Ọmọ inú lẹ̀ lẹ gbọ́dọ̀ fẹ́. Ẹ lè fẹ́ alàgàtà kankan. Ẹ jọ̀wọ́ o. Ẹ lè fẹ́ alàgàtà o. Ẹ̀yin náà wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílùú. Pásítọ̀ tó pe rẹ̀ ń pásítọ̀, ó fún ọmọ àjọ lóyún, ọmọ àjọ tó jẹ́ pé ó sì jẹ́ wípé ilé ọkọ ló wà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kí ni wọ́n ṣe? Pásítọ̀ tó tún sọmọ lórúkọ, òun ló lọ́mọ tí wọ́n ń sọ lórúkọ. Ẹ jẹ́ n fi hàn yín. Ẹ ní sùúrù o, torí àwa ò kì í sọ nǹkan. Ó ní màmá ṣe ń sọ ọ̀rọ̀ tó ń sọ o. Ẹ má rò pé màmá kàn ń sọ̀rọ̀ lásán ni o, pé màmá ò mọ nǹkan tó ń sọ. Mò ń bọ̀ o, ẹ ní sùúrù fún mi. Ẹ wò. Ẹ̀ríjà rẹpẹtẹ. Church member found out his child he took for dedication in his same church actually belonged to their pastor after pastor impregnated his wife. Tó yẹ wa, kẹ́ ẹ má rò pé màmá ò mọ nǹkan tó ń sọ. Kẹ́ ẹ má rò pé màmá ò mọ nǹkan tí ń wí. Nǹkan tó wà nínú divine blueprint ni. Nǹkan tó wà nínú divine blueprint. Ìdéwájú dẹjọ́ ìdẹ́yìn ìtasọ̀. Make sure pọ́ máa nù lẹ̀ lọ́fẹ́. Ọmọ inú lẹ̀. Ìwọ gan
make sure ọmọ inú ilẹ̀ ní ọ́. Ohun ló lè jẹ́ kí ìran wa kó pọ̀ sí. Torí ọ̀pọ̀lọpọ̀ ti sọ wípé love is blind. Love ẹ wo ló blind. Love ẹ wo ló blind. Ìwọ tó jẹ́ pé ọmọ inú ilẹ̀ ni ẹ́. Ẹ̀yin ni ẹyinjú Elédùmarè. Kó wá lọ fẹ́ àwọn rádaràdá. Bí àwọn Ísírẹ́lì ṣe sọ láyéjọ́ ẹ̀yin nìyẹn o. Pé who is going to be with the uncircumcised Philistine? Ṣé ẹ rò pé ayé àwọn ìgbàgbọ́ tàbí ìmọ̀le ni wọ́n ti ń ṣe circumcision fún ọmọ ní? Tọ́jú ọkùnrin kì í ṣobìnrin o, mi ò sọ̀rọ̀ obìnrin torí mi ò rí bí wọ́n ti ń gé ìdí obìnrin rí. Ọkùnrin nìkan náà ni wọ́n máa ń yọ nǹkan rẹ̀. Obìnrin tí wọ́n bá gé nǹkan rẹ̀ wọ́n á ní wọ́n ti gbé fájá, ajá ti gbé lọ, wọ́n ní níjọ́ kọ́ máa rí oko gbogbo oko kọ́ máa dó. Èrè wà nínú pé kó o jẹ́ ọmọkùnrin kó o fẹ́ ọmọ inú ilẹ̀ tí ẹjọ́ jẹ́ nǹkan kan náà, nítorí wípé ìran yìí ò ní parun. A dẹ̀ ti sọ fún wa pé ẹni tí ò bá ti fẹ́ ọmọ inú ilẹ̀ tó bá lọ sọ wípé love is blind, tó lọ fẹ́ Haúsá, tó lọ fẹ́ Fúlàní, nǹkan tí ìwọ tó fẹ́ ọmọ inú ilẹ̀ ọ gbà kò sí fún irú èèyàn bẹ́ẹ̀ o. A sì sọ fún wa nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá, mo nínú àwọn tí wọ́n ń pera wọn ní ìmáàmù ṣèyíkì ti àwọn àfáàlẹ̀ Yorùbá tó jẹ́ pé ọkọ̀ Yorùbá ni ń jẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í ṣe ọmọ Yorùbá, pọ́mọ Fúlàní ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló wá láti Mali, ọ̀pọ̀lọpọ̀ ló wá láti Sudan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn fúnra wọn náà ni à ń sọ. A ò fẹ́rù nǹkan báyìí. A ò fẹ́rù nǹkan báyìí. Ó ní màmá ṣe sọ pé ó máa dára jù kó o fi ọmọ onílẹ̀, ọmọ inú ilẹ̀. Nǹkan tá a fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn. Nítorí pé bó o bá fẹ́ ọmọ inú ilẹ̀, ọmọ onílẹ̀, tí ọmọ onílẹ̀ fẹ́ ọmọ onílẹ̀, èrè rẹpẹtẹ ní owó nǹkan tí wọ́n gbèsè ní gbèsè ayé ẹ̀ gan, tí Democratic Republic of the Yorùbá IYP ó gbèsè nínú gbèsè ayé ẹ̀ kò ní kéré. Kódà wọ́n lè ṣe sponsoring fún ọ láti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe kán ṣe fún ọ. Òun la ṣe ń sọ fún yín, ẹ fẹ́ ọmọ inú ilẹ̀, ẹ má fẹ́ alàgàtà, ẹ má fẹ́ àjòjì wọlé. Ẹ mọ irú àjòjì tẹ́ ẹ ti fà wọlé, ó ní ó jẹ́ kẹ́nu ọ̀kà kankan nínú ọmọ ilẹ̀ yín lásìkò yìí. Ẹ rántí pé ńgbà tí ọmọ onílẹ̀, àwọn ọmọ inú ilẹ̀ wà níbi 1993, 1980, in the 60s, tí ọmọ onílẹ̀ jẹ́ ọmọ onílẹ̀, tí ò sí àwọn alàgàtà tí wọ́n fẹ́. Ẹ ṣeun. Ó ní màmá ní ká sọ fún wa o. Mo wíire àbí mo wíire o. Ẹni tó bá fẹ́ kó tó di pé pè wọlé, ẹ jẹ́ kí n fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ lè fi owó ránṣẹ́, ẹ jọ̀wọ́ ẹ fowó ránṣẹ́ lásìkò yìí. Ẹ̀yin tẹ̀sí tí ń fi ránṣẹ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín o, àpò yín ò ní gbẹ o. Wọ́n ní kólóbó kan kì yóò gbẹ, bẹ́ẹ̀ ni àpò ìyẹ̀fun kan kì yóò gbẹ, bẹ́ẹ̀ ni òróró kì yóò gbẹ nílé yín.
owó kò ní ṣàgbà yín o. Ẹ máa ní owó, àníkún owó, àníkún ọrọ̀ fún gbogbo yín. Ẹ̀yin tó sì jẹ́ wípé ẹ fẹ́ fi sílẹ̀ ṣùgbọ́n ọwọ́ ò tí ì kẹ́nu, Olúwa ó pèsè fún yín. Ẹ fi owó ran ìran yín lọ́wọ́. Sẹ́yìn pé gbogbo ìgbà ni mo máa ń sọ̀rọ̀ yìí, àwọn tán tiẹ̀ jẹ́ fake Israeli 1945 àti 1947 wọ́n ń ṣe ọ̀rọ̀ yìí dọ̀túnla. So la ṣe ń sọ fún ẹ̀yin ọmọ onílẹ̀, ẹ̀yin ọmọ inú ilẹ̀, ẹ fi owó ran ìran yín lọ́wọ́, nítorí pé àwọn akọni wa tán fẹ́ jáde, ó ní àwọn nǹkan tí wọ́n náà gbọ́dọ̀ ṣe kán tó lè jáde. Èèyàn láṣẹ ní kẹ́ ẹ fi owó ran ìran yín lọ́wọ́. Ẹ ṣeun. Ẹnikẹ́ni ẹ̀yin tó bá fẹ́ jọ IYPST tẹ́ ẹ fẹ́ darapọ̀, ẹ darapọ̀. Ẹ darapọ̀. Ẹ wo àwọn nǹkan tẹ́ ẹ lè pè ó nìyẹn lójú ran yín yẹn. Àwọn tẹ́ ẹ lè pè nìyẹn. Ó fẹ́ darapọ̀, ó jẹun, ó ti jẹun sílẹ̀, ó ti jẹun sókè, ó ti jẹun sí gbogbo ara, tó jẹ́ pé bí wọ́n bá yìnbọn fún ọ kò lè ràn ọ́. Bí wọ́n bá ṣe nǹkan kí nǹkan sí ọ, pírí lolongójì ni. Ẹ ṣeun. Ohun tá a pè yín sí nìyẹn o. A sì fẹ́ kẹ́ gbogbo ọmọ onílẹ̀ kó múra sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọmọ onílẹ̀ tẹ́ múra sílẹ̀ tá à ń wí. Ẹ rí i wípé kì í ṣe ìbọ́ síta, ìbọ́ sí ààbò sílẹ̀ fẹ́ bọ́ síta, nítorí pé ẹni mórí délé o. Ẹni tó bá dánrú ẹ̀ wò, tó bá ní òun fẹ́ lọ wòran, òun fẹ́ wẹlẹ́yà ara àwọn, ọ̀sẹ̀lẹ́yà náà wọlé rẹ ni láṣẹ lọ́wọ́ Ọlọ́run, ọ̀tí ẹ̀ ní rójú débẹ̀. Ẹ má lọ nílọ àbòsí, ẹ má lọ nílọ ọ̀tẹ̀, ẹ lọ nílọ ìgboyà, ọmọ akin. Bẹ́ẹ̀ la sì fẹ́ kẹ́ ẹ ṣe. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. Are you ready? Are you ready? Are you ready and in us? Yoruba people of Democratic Republic of the Yoruba. Are you ready? Yeah, yeah, yeah.
be a lot to actually out. This year 2025, dollars. Do you hear? We are ready. We are ready. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are ready. Chase the ball that out of town. Ayo, ayoko yo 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 yo. Ayo, ayoko yo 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 yo. Oh yo yo. Ayo, ayoko yo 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 yo. Ayo, ayoko yo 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 yo. Oh yo yo. Ayo, ayoko yo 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 yo. Ayo, ayoko yo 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 yo. Oh yo yo. Ìkéde láti ẹnu màmá wa ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá Moa lónìí ọjọ́ àbámẹ́ta ọjọ́ 18 oṣù Agẹmọ 2026. Ìkíní, àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People Security Team IYPST pẹ̀lú gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP tó dúró lórí òtítọ́ àti òdodo yóò máa jáde láti gba àkóso gbogbo ohun tí ó jẹ́ ti government, àwọn iléeṣẹ́ government gbogbo káàkiri Democratic Republic of the Yorùbá. Èyí túmọ̀ sí wípé wọ́n máa jáde láti gba àwọn ohun ìní wa sí ìkáwọ́ wa, possess our possessions. Kí ẹnikẹ́ni má ṣe dènà wọn. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ takò wọ́n tàbí kò wọ́n lójú. Gbogbo ohun ìní tó jẹ́ ti government ní Democratic Republic of the Yorùbá, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, àwa la ní gbogbo wọn pátá. Èkejì, màmá wa Moa sọ pé ẹnikẹ́ni tó bá gbé ìwé ìrìnnà Democratic Republic of the Yorùbá dání, èyí ni travel passport, kò lè lò ó láti fi rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè kórílẹ̀-èdè kankan tàbí ibikíbi kankan tí orílẹ̀-èdè náà kò bá ná ní Democratic Republic of the Yorùbá, tí kò recognize Democratic Republic of the Yorùbá. Ìwé ìwọlé sílùú ìyẹn visa orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí kò recognize Democratic Republic of the Yorùbá, wọn kò gbọ́dọ̀ gbé òǹtẹ̀ irúfẹ́ visa bẹ́ẹ̀ lu passport Democratic Republic of the Yorùbá. Ẹ̀kẹta, ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ní kété tí ó bá ti pé ọmọ ọdún 21, Democratic Republic of the Yorùbá yóò fún ẹni bẹ́ẹ̀ ní ilẹ̀ ìkọ́lé lọ́fẹ̀ẹ́. O gbọ́dọ̀ ta ilẹ̀ náà, o ní láti kọ́ ilé sórí rẹ̀ ni.
bákan náà bí Democratic Republic of the Yorùbá bá ti ń fún ọ ní ilẹ̀ ilé yìí ni wọ́n á tún fún ẹ ní ilẹ̀ oko dídá, bí ó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ gangan kọ́ ni iṣẹ́ tó yàn lójú iṣẹ́. ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ tó gbọ́ lẹ́ẹ̀kan sí kó tó di pé alright, ẹni sùúrù ó ní nǹkan tí mo fẹ́ fi hàn wá. wọ́n ní náání ohun àní náání ọmọ aṣẹ́gìtì ta náání èpògi. bí nǹkan tí ó bá wà lọ́wọ́ yín tí ò bá tẹ́ yín lọ́rùn, àwọn ẹlòmíràn máa gbà lọ́wọ́ yín tí wọ́n máa lò ó. mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan yìí, mo fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ wò ó, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ wò ó ni o. mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan yìí. ẹ ní sùúrù fún mi o. To the petrol station. ẹ jọ̀wọ́ ẹ má bínú. nǹkan tí a bá ní tí ò bá tẹ́ wa lọ́rùn, tí ẹlòmíràn, àwọn òyìnbó ní à ń kọ lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn ara wa yá lábẹ́ igi òrombó. ṣé ẹ rántí nígbà tá a wà ní kékeré, tá a wà ní ọmọ primary school? mo ń sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ 50s tá a ń kọ orin lábẹ́ igi òrombó ibẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn ara wa yá
lábẹ́ igi òrombó. Ẹ wo ìgbà yẹn sí ìsìn, ǹjẹ́ ọmọ kankan tiẹ̀ rántí gbogbo orin yìí má? Ǹjẹ́ wọ́n tiẹ̀ jẹ́ kẹ́ ẹ ráàyè máa kọrú orin yìí má? Àwọn tí wọ́n gba ìjọ ọmọ ènìyàn yín, àwọn máa ń kọ́ ọmọ wọn ní èdè orin Yorùbá. Àwọn tí wọ́n gba ìjẹ́ ènìyàn ọmọ yín, wọ́n tún fẹ́ gba èdè yín kán tún kó sọ́dọ̀ wọn. Àná tó ti ń kọrin orin ìlú yín, orin tí ẹ̀yin ọmọ Yorùbá ń kọ tẹ́lẹ̀. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. Ẹ̀yin ọmọ aládé, òun lẹ́rí tí wọ́n ń kọ yìí. Òyìnbó tó gba èdè yín, tó gba àṣà lẹ́nu yín, àní àtúnkọ orin tí ẹ̀yin ń kọ. Wọ́n ń kọ àwọn ọmọ wọn, àbí ọmọ dúdú mélòó lẹ́rí bẹ́ẹ̀ bí ò sí ẹyọ kan nínú àwọn bíi 10 bíi 20 ni wọ́n tí wọ́n ń kọ orin. Ẹni tó ta aráalé rẹ̀ tàbí ẹni tó ta ìran rẹ̀ lọ́pọ̀, ǹjọ́ lè rí tó ta lọ́pọ̀, ǹjọ́ lè ríra lọ́wọ́n? Ẹ jẹ́ ká ròwó ọmọ aládé, ẹ jẹ́ á padà sẹ́sẹ̀ àárọ̀. Òun ni màmá wa ṣe ń sọ fún apá gbọ́dọ̀ padà sẹ́sẹ̀ àárọ̀. Òun ni màmá wa ṣe sọ fún yín pé ẹnikẹ́ni nínú yín kò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ fi ẹ̀rọ lọ́ta mọ́. Ẹ gbọ́dọ̀ fi ọwọ́ yín lọ́ta. Ọ̀tá tá a bá fọwọ́ lọ̀ lórí ọlọ, ó máa ń dùn yàtọ̀ ṣé ń tẹ́ fi blender lò. Iyán tá a bá gún nínú odó, ṣé kò dára ju èyí tí machine rò fún yín lọ? Àmàlà tẹ́ ẹ bá fi ọwọ́ yín rò, ṣé kò dára ju èyí tí machine rò fún yín lọ? Nítorí pé mo rí àwọn ìyá alámàlà kan, machine tí ń ro àmàlà ni à ń lò, tí wọ́n rà lọ́wọ́ àwọn Chinese. Machine tí ń gúnyán ni wọ́n rà lọ́wọ́ àwọn Chinese. Machine tí ń ṣebẹ̀ ni à ń rà lọ́wọ́ àwọn Chinese. Ẹlòmíì ó fẹ́ ṣe ráìsì, kò lè ṣe ráìsì lórí iná, ó máa gbé sínú rice cooker ní. Láyé ìjọ́un, igi iná la fi ni àwọn tí ń ṣe ẹ̀wà ni wọ́n fi ń ṣe ẹ̀wà, igi iná ni wọ́n fi ń ṣe ìrẹsì. Ǹjẹ́ gbogbo ẹ̀ ṣẹlẹ̀ mọ́? Ìní màmá ṣe sọ fún wa pé gbogbo wa la máa padà sẹ́sẹ̀ àárọ̀ wa. Ẹ̀yin obìnrin, ẹ lọ sògbà ìgbànúmọ́dé o, nítorí pé ọwọ́ yín lẹ́ẹ̀fì máa lọ́ta, ọwọ́ yín lẹ́ẹ̀fì máa gúnyán. Inú kòkò, bá a ṣe máa ń sọ pé nínú kòkò dúdú lẹ́ẹ̀kọ́ funfun ti ń jáde, irú ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ nísìnyí o. Inú kòkò kọ́ o, inú kòkò dúdú kọ́ o, inú irin olókùn lẹ́tí ń ro ẹ̀kọ́ o. Gbogbo èyí ni màmá sọ pé ó gbọ́dọ̀ yí padà. Àlàáfíà tó wà, kò sí nǹkan tí wọ́n ń pè ní kánsà láyé àwọn baba ńlá wa, àrùn jẹjẹrẹ kò sí láyé àwọn baba ńlá wa. Ṣùgbọ́n àwa tá a wà lóde òní, àrùn jẹjẹrẹ ò jẹ́ á gbádùn, nítorí pé gbogbo oúnjẹ tá à ń jẹ, àwọn oúnjẹ tí wọ́n ní preservative nínú ni. Ẹlòmíì gan wọn kò mọ̀, wọ́n fi formaldehyde, wọ́n fi ń ṣe addictive preservation. Nǹkan tí wọ́n ní kí wọ́n máa fi preserve òkú, formaldehyde, tẹ́yìn èèyàn ń pè formalin. Ọmọ ń bẹ nínú oúnjẹ tẹ́lòmíì ń jẹ nù yín tí ò sì mọ̀. Ẹlòmíì máa ń jẹ lead oxide tí ó mọ̀ pé òun ń jẹ lead oxide. Ẹlòmíì ń jẹ magnesium oxide tí ó mọ̀ pé òun ń jẹ magnesium oxide. Ẹlòmíì máa ń jẹ silver nitrate tí ó mọ̀ pé òun ń jẹ silver nitrate.
gbogbo àwọn nǹkan tó lè sọ ẹ̀mí èèyàn di kúkúrú ó là ń jẹ. Ẹlòmíì kàkà kó dá iná sí iná kó fi igi dá iná kò ní fi igi dáná, kí ló máa ṣe? A ní òun ò lè wọ́ọ̀mù oúnjẹ ti kóná fírísà, oúnjẹ wà nínú fíríjì, kó o bọ́ síbẹ̀ kó o lọ wọ́ọ̀mù ẹ̀ nínú máíkírówéèfù ni. Ṣé ẹ bá sì tún wọ́ọ̀mù ẹ̀ nínú máíkírówéèfù, ẹ tún fi pílásítìkì wọ́ọ̀mù ẹ̀. Pílásítìkì sì rèé, ó máa ń yọ, tó bá dẹ̀ ti yọ sínú oúnjẹ tẹ́ ń jẹ tàbí kó rún sínú oúnjẹ tẹ́ ń jẹ, ẹ gbé kánsà jẹ. Kò yí ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo nǹkan tá à ń sọ yìí, kò yí ọ̀pọ̀lọpọ̀. Bó o bá ti mú oúnjẹ tó ń lọ wọ́ọ̀mù ẹ̀ nínú máíkírówéèfù, kánsà nìyẹn. Bó o bá tó wá wọ́ọ̀mù oúnjẹ nínú máíkírówéèfù tó fi pílásítìkì wọ́ọ̀mù ẹ̀, kánsà nìyẹn. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ irú èmi. Tóúnjẹ tá a bá ti ṣe oúnjẹ rẹpẹtẹ, á gbèjù sínú fírísà. Bébí bá ń pààyàn, yóò bọ́ bẹ́ẹ̀, yóò wọ́ọ̀mù ẹ̀. Ṣé ẹ rántí pé wọ́n ní ká ẹ má jẹ tòmátò inú agolo mọ́? Tòmátò inú agolo kánsà ló ń fà. Òun ní ṣe ní ká ẹ máa jẹ fresh cut potato. Láyé àwọn baba ńlá wa, gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ fresh ni. Kò sí àṣàdànù nínú oúnjẹ tí wọ́n ń sè, kò sí àṣàdànù nínú gbogbo nǹkan. Kì í ṣe nǹkan tó jẹ́ wípé wọ́n ti preserve kọ́ ni wọ́n ń jẹ. Fresh. Bí wọ́n fẹ́ jẹ ẹ̀fọ́, fresh. Bí wọ́n fẹ́ jẹ kí ni o? Bí wọ́n fẹ́ jẹ ẹ̀fọ́, fresh ni. Bí wọ́n fẹ́ gbé tòmátò wálé láti lọ̀, fresh ni. Kì í ṣe tinú agolo. Ó ní ò jẹ́ kí ọjọ́ ayé wa kó lè pẹ́. Ẹ wo àwọn baba ńlá wa, omi ń lo 150, omi ń lo 170 kó tó kú. Òun ló jẹ́ kí ikú ọ̀dọ́ pọ̀ rẹpẹtẹ. Tó jẹ́ káwọn èèyàn máa ṣe rádaràdá. Ọmọ 40 years ẹ máa sọ pé ẹ fẹ́ sòkú. Ọmọ 40 years ẹ sọ pé ẹ ń jàkàrà òkú ẹ̀. Ní ọmọ 40 years. Nígbà tí Bíbélì yín gan tó sọ fún yín pé ẹni tó bá pé 70 years kó tó kú, pé kò kú àkúrun. Láyé ijọ́ nìyẹn, láyé tìsín, ó yẹ kó o lè lo 100 years gan kó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni. Ṣùgbọ́n àwọn ìjẹkújẹ, àwọn nǹkan tí òyìnbó kó wá fún yín, tí wọ́n gba nǹkan tó jẹ́ nǹkan tiyín lọ́wọ́ yín, tó jẹ́ pé gbogbo nǹkan tẹ̀ ń jẹ láyé ijọ́ táwọn baba ńlá wa máa ń ṣe láyé ijọ́, they are all fresh. Mo mọ ìdílé kan nígbà táwa wà ní kékeré, wọn ò kì í jẹ ọbẹ̀ ọjọ́ kejì. Ọbẹ̀ tí wọ́n bá máa lò ní ọjọ́ yẹn, ní ọjọ́ kan náà ni gbogbo ìdílé yẹn ó jẹ tán. Ó tún di ọjọ́ kejì, wọn ó tún já mi wá látoko, àwọn ìyá wọn ó tún fi ṣe ọbẹ̀. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ láyé ìsìn? Ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ láyé ìsìn? Ẹ jẹ́ ká rówó, ẹ jẹ́ ká yá rẹ̀ yìí, ká tètè yẹ̀ wò. Ká tètè yẹ̀ wò. Ká yí padà kúrò nínú nǹkan támúnisìn fi ojú wa rí. Ká tètè padà sẹ́sẹ̀ àárọ̀. Ara nǹkan tá à ń sọ náà ni. Ara ń tẹ́sìn tí wọ́n náà gbé wá fún yín. Ara nǹkan tó fàré o. Kẹ́ ẹ máa wà fà. Bàbá 70 years of age tó fẹ́ fi ọmọ ọdún 6. Wọ́n èèyàn yìí o.
ọmọ ọdún mẹ́fà ni bàbá àádọ́rin ọdún tó fẹ́ fẹ́ o ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Ara nǹkan tá à ń sọ rèé ọmọ aládé. Ìjẹ́ ènìyàn wa wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́, wọ́n gbé ẹ̀sìn wá, wọ́n pè lẹ́sìn. Ọmọ ọdún mẹ́fà ni bàbá àádọ́rin ọdún fẹ́ fẹ́. 70 years old man want to marry a 6 years old girl. Ẹ wo, ṣé ẹ̀sìn nìyẹn àbẹ́sìn? Ọmọ tó fẹ́ jẹ́ ọmọ great granddaughter fún ló tún fẹ́ lọ fẹ́. Ẹ wo, ǹjẹ́ ni ó bá dánrú ẹ̀ wò láyé àwọn baba ńlá wa, ǹjẹ́ wọn ò ní pẹ́ ní ohun ti ṣí èrè? Ṣé wọn ò ní pẹ́ ní ohun ti kódà tó bá dánrú ẹ̀ wò, ifò níbi táwa wáyé kí ẹnìkan wá sọ pé ọmọ ọdún mẹ́fà bàbá àádọ́rin ọdún kó fẹ́ fi ọmọ ọdún mẹ́fà kó nítorí ẹ̀sìn. Ṣẹ́sìn nìyẹn àbẹ́sìn? Gbogbo nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, kò ní ṣẹlẹ̀. A ò wẹ́ àwọn ẹlẹ́sìn tí wọ́n rò pé sìn làwọn ń sìn. Bẹ́ẹ̀ náà ni máa pàtó yín náà bá máa gbé tiwọn náà bóde. Wọn ò ṣe bá tiẹ̀ sọ fún yín gbà kan, Kúmúyì, Adébóyè, mo tó ti gbàgbé orúkọ, wọ́n fẹ́ tó 5. Ẹ̀rí tí wọ́n ṣe bàǹtẹ́ Ògùn ni. Kán máa sọ pé à ń ṣiṣẹ́ ìyanu, kẹ́yìn náà wá rò pé iṣẹ́ ìyanu ni wọ́n ń ṣe látọ̀dọ̀ Ọlọ́run, tó jẹ́ wípé nǹkan baba ńlá wa ni wọ́n ń ṣe, wọ́n ó sì máa sọ pé ẹlẹ́bọ ni. Àbí máàlù tí a play fún yín gbà kan, bóyá ànábì jẹta tí a play fún yín tó ń sọ wípé àwọn làwọn ń ṣe ògùn fún àwọn àlùfáà, àwọn làwọn ń ṣe ògùn fún àwọn tó ń pera wọn ní wòlíì, àwọn tó ń pera wọn ń pàìtọ̀ tẹ́ ní rí pé wọ́n ń ṣe ní sọ pé ń ṣiṣẹ́ ìyanu. Wọ́n ti ẹ̀tún dárúkọ ọ̀kan, wọ́n sọ fún yín wípé òun ló pọ́pùlà jù nínú pásítọ̀, àbí wọ́n sọ àbá ẹ̀ gbọ́. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ ọmọ aládé, gbogbo ẹ̀ ni màmá ní òní ṣẹlẹ̀. Ìwọ tó bá pèrè ń pàìtọ̀, tètè lọ máa wá oko tó dà, á fún ọ lóko tó máa dá. Ọmọ àjọ, má rò pé ó ṣe ọmọ àjọ fún pàìtọ̀ kankan o, má rò pé ó ṣe ọmọ iléeké o, nítorí pé mo sọ fún wa lánàá pé ẹ ò lè rí ní Saudi Arabia kan sọ pé ọmọ kan ọlọ́ọ̀léeké o. Ẹ lè rí kí ẹnìkan sọ pé òun lọ sí mọ́sálásí, òun lọ ṣe kí ni o, òun lọ mọ́sálásí, òun fẹ́ lọ kírun, ìrun rẹ̀ tó bá kí tó bá ti jù ṣẹ́jú 10 lọ, àwọn ọlọ́pàá ni ó wá gbé kúrò nínú mọ́sálásí ọ̀hún. Ẹ̀yin gbẹ̀sìn sódì, ẹ̀ ń ṣe ẹ̀sìn ẹlẹ́ǹsẹ̀sìn. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Excellency. Madupe Onitiri Abiola, Moa today, Saturday the 18th of July 2026. 1. Indigenous Yoruba People Security Team IYPST, as well as all Indigenous Yoruba people IYP who stand on the truth, will be going out to take over all government properties and buildings throughout Democratic Republic of the Yoruba. That is, they will be going out to possess our possessions. Nobody should stand in their way. Anybody must not oppose them or challenge them.
All the government property in Democratic Republic of the Yoruba belong to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. 2. Anybody who holds the travel passport of Democratic Republic of the Yoruba cannot travel to any country or place that does not recognize Democratic Republic of the Yoruba. The visa granting entry into any country that does not recognize Democratic Republic of the Yoruba must not be stamped on DRY passport. 3. At age 21, Democratic Republic of the Yoruba will give a parcel of land, free of charge, to every indigenous Yoruba person IYP as soon as they attain that age. This land cannot be sold by you. You must compulsorily build a house on it. You will also, at the same time, be given land for agriculture, even when you are not a farmer by profession. Came from America. Came from UK. I'm doing okay. Yes. I'm living up here. Okay. Sorry? I don't have anything else. I don't have anything. I have I'm giving you. I just want to see you are very close. That's all. You're another person. Or equal or not. Just I don't get anything. That's why I will give you now. Hey, can I have my driving license? What can I do now? What can I do? When I just park, you know tell me what can I do now, guy? No, check my driving license, check my documents. So make I do that. So make I do that thing. You are with my driving license now. The way be of the invoice. Yeah, invoice. Huh? No worry. Okay. The way be of what you say. Are you telling him to? It's your officer like you. That's why I said you should not worry. No. All right. So the way bill, everybody that talks. The way bill is not there. I have the custom paper there. Those load came with the car. That's why I'm requesting for the custom paper so I can see maybe all those items itemized and examined. Well, is it? So is it supposed to be list one after the all those custom papers? Yes. Really? What are? Do you check custom paper now? Okay. Ẹ sọ fún mi, ṣé custom officer ní ó di ọlọ́pàá? To let you know, I'm recording you right now. Ṣé mo sọ fún yín? Wọ́n ń rìkọ́ọ̀dù ẹ̀ ní kíni kí wọ́n fẹ́ ṣe. Don't shout, leave him. I'll go him on record. But I've already told you, you have my paper. My paper is correct. Everything is there. You are with my driving license. I haven't committed any offense. I know. Okay. Ẹ ṣeun, ẹ̀yin ènìyàn mi. Nǹkan tí mo ń sọ nìyí. Ẹ ti ríṣẹ́ ọmọ aládé àní ẹ jẹ́ á lọ kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ ẹ jẹ́ ká lọ gba nǹkan tó ṣe ti wá ẹ má jókòó tẹ́tẹ́rẹ́. Àwọn èèyàn ń lo ìgbójú ọlọ́pàá ń lo ìgbójú wọ́n mọ̀ pé wọn kì í ṣe ọlọ́pàá ilẹ̀ Democratic Republic of the Yorùbá wọ́n mọ̀ pé ọlọ́pàá ti amúnisìn ni wọ́n sì tún ń lo ìgbójú wọ́n ń sọ fún wa pé kí làwọn ṣe gbogbo nǹkan tó lọ́n fẹ́ làwọn kó lé yín lọ́wọ́ àfìgbà tí nítorí pé oníṣe nothing for you ìyẹn lòun ò lè fún ọ ní nǹkan kan. Ẹ jẹ́ á lọ ọmọ aládé èyí àfojúrí tó gẹ́lẹ́ ẹ dìde nílẹ̀
bó tiẹ̀ ṣe pé màmá ní káyé máa sọ pé ẹ dìde ńlẹ̀ àwo sì tún máa sọ fún yín pé ẹ dìde ńlẹ̀ ṣé ń tójú yín rí ṣé kò ti tó gẹ́lẹ́ tí ò tó gẹ́lẹ́ gùn. wọ́n ní bá a bá pẹ́ lórí mi èsìn kéèsìn ló máa ń bá wa ń bẹ̀ àbí nǹkan tí wọ́n pè kọ́ ni èsìn kéèsìn ló máa bá wa lórí mi. àsìkò ti tó ọmọ aládé ẹgbẹ́ra ńlẹ̀ dìde tó bá lọ pẹ́ jù kò ní dáa. Republic of the Yoruba, Omo Alade Edide, color possess our possessions. All this nonsense and a distraction. Modupe wanitiri abiola, Baba Ishelo. Anything about Democratic Republic of the Yoruba is under the authority of Modupe wanitiri abiola. Who you be? Who be you? Who know you? Whom them be? Who not be nobody? Indigenous Yoruba. Ẹgbọ́n sókè o. Mo kí gbogbo ọmọ aládé o. A kú àárọ̀, a kú ọ̀sán, a kú alẹ́ o. Níbikíbi tá lè wá o. Olúwa máa bá wa gbé o. Kò ní rẹ̀ wá, kò ní sú wa o. A kú iṣẹ́ ìran wa o. A kú iṣẹ́ ara wa. A dẹ̀ kú oríire. Ṣé rí gbogbo nǹkan tí bàbá fi hàn láàárọ̀ yìí lórí fọ́nrán? Òmìnira nìkan lè rọ, kò sọ́nà míì o. Kò sí ọ̀nà míì rárá. Òmìnira lè rọ. Àǹbá ṣe máa fòpin sí gbogbo kí ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa. Possession. Bá ṣe lè fi stop gbogbo kíní nìyẹn. Tóra láti bọ́ sí ipò ẹ̀tọ́ wa. Ká gba gbogbo ohun ní wa. Ká bẹ̀rẹ̀ ètò wa, ètò àlàáfíà, ètò ìrọ̀rùn, ètò àánú, ètò ológo. Bá ṣe lè fi dópin sí gbogbo ìṣà, ìwàkiwà, ìwà òṣì tó fèkè wù. Kò sí Nàìjíríà ò lè dá. Nàìjíríà kò lè dá. Ó ti ṣòfò, Nàìjíríà ti kú. Ó kú ká gbé sínú kòtò ní. So ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́ o. Ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́ o. Olúwa ti ràn wá lọ́wọ́ o. Káà náà wá rọra lọ́wọ́ ni. Ẹ̀dẹ̀ bá sọ fáwọn èèyàn wa, ẹ bá fẹnu bá wọn sọ pé ìyá
ìnira ó ti dópin ilé ayé wọn kọ́ wá ṣe òtítọ́ kọ́ dẹ̀dẹ̀ lótìtọ́ kọ́ gbé wa ọmọlúàbí wọ̀ ìwà ọmọlúàbí la fẹ́ torí ọmọlúàbí la pera wa ìwà ọmọlúàbí yẹn kó wá tún wá pọ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ nítorí pé ìlú ọ̀tún tá a ti bọ́ sí yìí ilẹ̀ DIY àwọn onígbàwọ̀ àbùkù fún àwọn táwa nulé àtàwọn táwa ń ta táwa lóko àìnífẹ́ ìwà àbùkù ọkàn láti ọ̀dọ̀ ẹnìkan kan nu wa o nítorí ìwà ọmọlúàbí yẹn láfẹ́kọ̀ọ́ fi mọ̀ wá nínú ilé àti ní ìta ibikíbi tá a lè wà sọ ẹ wá yẹ ká ṣẹ̀tọ́ o ká ṣe ẹ̀tọ́ Olúwa dẹ̀ sọ wá jí o ibi tá a kù sí ibi tá a ti ní àtúnṣe Olúwa kó tún wá ṣe nítorí pé òmìnira dẹ̀rọ̀ kò sí nǹkan mí o gbogbo ètò tí wọ́n fi kalẹ̀ tó ń ṣe àlàyé ẹ̀ fún wa kó lè mú rọrùn kó lè mú ilé ayé àlàáfíà wá ní gbígbé wa ní ìwà wa gbígbé wa bá ṣe ń ṣe gbogbo nǹkan wa ìfẹ́yàwó wa ìtọ́mọ wa gbogbo wa ìṣe wa láti mú padà ní àtúwà mú padà lọ́nà tó tún dájú ti tẹ́lẹ̀ lọ bẹ́ẹ̀ ni gbogbo ètò yẹn wà fún kì í ṣe fún àti finú wa lára láti mẹ́tò wa ní sí orílẹ̀-èdè wa láti tún ọmọlúwàbí wa ṣe ní Olúwa dẹ̀ tún wá ṣe ń bí takù sí Olúwa tún wá ṣe ọmọ aládé àwa Yorùbá àpọ̀mọ́ rárá o àpọ̀ rárá mọ́ o ògidì díẹ̀ níwá o àdàlú ti pọ̀ jù tó náà lẹ́sẹ̀ gbogbo wọn tó ṣẹlẹ̀ yìí tó rọ ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì Yorùbá ọmọ Yorùbá tàtà tó dẹ̀ mọ ọkọ tó fẹ́ tó mọ oníwà gbogbo wa táwọn èèyàn wá ń wù yìí bó wọn ṣe èèyàn wá wọn kàn rápadà sí wa lábẹ́ ni so adẹ̀ ti rí wọ́n sìn á ti rí gbogbo òṣì tó ń wù so ẹ jáka wá àwọn ọmọ wa ẹ fẹ́ ọmọ IYP kó fọmọ IYP nítorí a fẹ́ pọ̀ sí adẹ̀fọ́mọ ògidì àfájàdúmọ́ àfẹ́ Ìgbò ń fẹ́ Yorùbá àbí Yorùbá fáwùsà ń fa Fúlàní àfẹ́ mọ́ nítorí pé àwa IYP nìyá ìyá ṣe lè lọ sí UN ló lọ bá wọn UN tó rọmọ indigent nìkan ó lè sọ bàbá dúdú kò lè ṣe tó bàbá dúdú ìsọ èfú indigent ìsọ èfú indigent of Yorùbá so ọmọ IYP láfẹ́ kó máa pọ̀ sí ọmọ IYP ló máa gbé gbàbò òun ló máa dìbò ṣe rí pé aláti pọ̀ sí ìyàmọ̀ gbogbo nǹkan tó ń sọ o kó lè dá fún wa kí ilé ayé àlàáfíà lè jọba náà nísìnyí àti títí láíláí ni ìran tó fẹ́ fi fìdí ẹ̀ múlẹ̀ nìyẹn ẹ jẹ́ ká wá ṣiṣẹ́ tọ́ Olúwa dẹ̀ ràn wá lọ́wọ́ mo kí gbogbo ará mi nílé ẹ kú àfaradẹ kú sùúrù kò ní sú wa wọ́n fẹ́ kó sú wa nípò kò ní sú wa tó Olúwa lórí ìrìn yìí débi tá a wà yìí Olúwa dẹ̀ ló máa parí ìrìn àjò tá a rìn tán yìí pẹ̀lú gbogbo nǹkan tó tún máa fẹ́ láti gbé lọ síwájú Olúwa ṣe fún wa Olúwa dẹ̀ ràn lọ́wọ́ sí wa ibi tá a jẹ́ fojú sí Olúwa ràn lọ́wọ́ sí wa ń bẹ̀ ẹ ṣe gan ni ọmọ aládé ẹ jọ ọmọ aládé ẹ bá wa nawọ́ sí àpò wa o ibi tá à ń fowó sí ẹ bá wa fowó sí Olúwa bùkún wa àwa tá a dẹ̀ lówó púpọ̀ náà tí yóò sí owó Olúwa pèsè àìní wa àwọn tó dẹ̀ yá wa lówó náà ẹ ṣe ọmọ Yorùbá mọ́ lóore ọwọ́ tẹ fi yá wa lówó lẹ́ẹ̀ fi gbà lálàáfíà ẹ ṣe gan ni àmọ́ lóore ọmọ aládé àbẹ̀ ẹnìbọdì o àbẹ̀ ẹnikẹ́ni o bẹ́ẹ̀ tó bá jẹ́ ọmọ ògidì Yorùbá tó dẹ̀ mọ nǹkan tó fẹ́ tó mọ̀ pé nira wà ń lù ú tó mọ̀ pé àwọn èèyàn wá ń kú lọ́tún lọ́sì ní àwọn tó yẹ kó kú tó yẹ pé tó mọ̀ pé ó yẹ ká á ti gbàlúwà kó dìde tó bá ti ní kó dìde ẹ fún wa lọ́wọ́ ẹ jẹ́ ká jọrọ ṣiṣẹ́ iṣẹ́ gbogbo wa ní ìṣeṣẹ́ ọ̀kan kì í ṣe àbọ̀ láwọn nìkan ló máa gbádùn ilẹ̀ yẹn kì í ṣe ìyá amúhà nìkan ló máa gbádùn ẹ̀ kì í ṣe àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa nìkan ló máa gbádùn ilẹ̀ yẹn gbogbo ala máa gbádùn ẹ̀ nínú àlàáfíà inú ayọ̀ ẹ wá jẹ́ ká ṣe ẹ̀tọ́ Olúwa dẹ̀ tọ́ wa sọ́nà Olúwa
Olúwa tọ́ wa sọ́nà àtúnwá ṣe tó àtúnṣe pọ̀ àwọn ọpọlọ tá máa túnṣe pọ̀ torí pé ìlú yẹn ti kó bá wa o ìkó tí a ń ṣèlú agbègbè tó ń pè ní Nàìjíríà tí Flora ṣọ́ọ̀pù Nàìjíríà ó ti kó bá wa ní ọ̀nà gan ni kò ṣe é kéré wọ́n dẹ̀ wá jà wá lólè ara àtẹ̀mí àti ohun òní wa wọ́n sọ fún wa pé káwọn máa gbàdúrà káwọn máa gbọ́ ojú wa sókè máa gbàdúrà sí Elédùmarè máa gbàdúrà bọ̀ àwọn wà ń wọlé wọ́n wo inú ilẹ̀ wa wọ́n fi gígí wọn fi wo gbogbo wọn tó wà nílẹ̀ wọ́n máàkì wọ́n kó àwọn gbogbo ohun ní wa tó wà nílẹ̀ bọ̀ àwa gbójú sókè àwa ń pe Ọlọ́run à ń gbójú sókè àwọn gbójú sílẹ̀ wọ́n wá gbogbo nǹkan ìní wa bọ̀ tó wá ṣe mí láàánú báwọn àwọn python àtàwọn ìmọ̀ọ́mù bẹ̀ olóṣì ló pọ̀ jù nínú wọn nítorí pé ẹ̀sìn yẹn wà gbà sódì àwọn tó lẹ̀sìn wọn gan wọn ṣètò wa àwa náà wà gbà sódì bọ̀ tá a dúpẹ́ pé a máa padà sórísun wa gbogbo kátìkàtì tó ń ṣe yẹn gbogbo ẹ̀ ló máa ní regulations gbogbo ẹ̀ ló máa ní regulations torí gbogbo a ní ọmọ Ọlọ́run kò síbi tá gbàdúrà ó ṣe ń ní ilé ẹni òun jẹun ní ó wà ní tọ́lẹ́tì kó síbi tó kó wà tó pọ̀ lọ́hùn tí ò dé lọ́hùn ó kọ́ ẹ pé ẹ̀sìn yẹn ẹ̀sìn tọ́gbọ́n bá fún wa wọ́n fi jara lólè ní kò sí ọ̀kan bẹ̀ wọ́n wá tún á lo àwọn èèyàn wa àwọn ẹrú amúnisìn pásítọ̀ àtàwọn wòlíì wọ́n wá lò wọ́n láti kárí iṣẹ́ wọn òun lọ́ ṣe ń sìn wọ́n á dúpẹ́ ojú àwa kan ti là ojú wa dà máa là ní àwa tójú wa ti là àwa dára máa lá ojú àwọn yòókù wa torí àwọn kan wọ́n ti bá statize brain wọ́n ti da gbọgbọrọ wọn rú pẹ̀lú ogun bílẹ̀ lọ́nà òdì ogun bílẹ̀ ọ̀nà òdì lọ́lò fún wọn ò sin Jésù wọn sin àlá ẹ̀sìn àjòjì tó gbé wá fún wọn ò sìn wọn iṣẹ́ àwọn bàbá wa ogun bílẹ̀ lọ́nà òdì lọ́lò lọ́ fi bojú àwọn èèyàn lọ́rìn mọ́nú ṣọ́ọ̀ṣì lọ́rìn mọ́nú mọ́ṣáláṣí bàwa dúpẹ́ àtúnṣe ti dé òmìnira lẹ̀rọ̀ òmìnira nìkan ló lè mú gbogbo nǹkan dáadáa ta kálẹ̀ yìí tí ìyá kálẹ̀ fún wa yìí ló lè mú ṣẹ́ bọ̀ọ̀tì ẹ̀ka wá bọ́ sípò ẹ̀tọ́ wa ni ká gba gbogbo ohun ìní wa lọ́wọ́ àwọn tó jókòó síbẹ̀ Olúwa ó dẹ̀ mọ̀ bó ṣe máa ṣe gbogbo ìdíwọ́ ìdínà tó wà lọ́nà wa Olúwa kó jó wọn níná Olúwa kó fomi wọ́ wọn lọ Olúwa fafẹ́fẹ́ kó fi fẹ́ wọn dànù gbogbo ìdíwọ́ ìdínà tó wà lọ́nà wa Olúwa kó wọ́n kó lẹ̀ ètò a máa parun ni kó parun ètò a máa fi òkun gbé lọ kó fi gbé wọn lọ bẹ́ẹ̀ ló ṣe máa rí Ifá Olókun ó ti sọ̀rọ̀ wa dayọ̀ ká wá gbà bẹ́ẹ̀ ká jẹ́ nígbàgbọ́ àfẹnusọ nǹkan tó wù wá là ń fẹ́ Olúwa jẹ̀bi orí òótọ́ la wà orí òdodo la wà torí náà ló ṣe fún ìyá iṣẹ́ ìyá mú àmójúgbó nísìrí ìyá kò ní rẹ̀ yín Olúwa máa ròyìn lágbára ìmísí Ọlọ́run á máa darí gbogbo wọn tẹ́ bá ṣe á máa darí gbogbo wọn tó bá ń ṣiṣẹ́ á máa darí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ wa àtàwọn ọmọ Yorùbá àtàtà àwa tá a nígbàgbọ́ tá a dẹ̀ wá nù ìmọ́lẹ̀ àmòtítọ́ àmòdodo Olúwa máa dábí wa àmọ́ Olúwa máa pa wá mọ́ àpà àwọn ẹbí wa mọ́ Olúwa dẹ̀ fún gbogbo wa ní ẹ̀mí gúngùn àlàáfíà àti jèrè ilẹ̀ DIY ilẹ̀ orúkọ ní orí owó la jókòó sí orí owó wọn bá ní ṣìṣìṣì máa mi owó dé owó gan ní ilẹ̀ Yorùbá tó náà lọ ṣe fẹ́ kó mbẹ̀ gbogbo mùdùmùdù yẹn ti dùn mọ́ wọn bọ̀tọ̀ Ọlọ́run wa ló ti táàsì èyí tó jẹ yẹn tó èyí tó jẹ kọ́lọ tọ́jú ẹ̀ èyí tá a bá lè gbà lọ́wọ́ náà á gbà torí ọ̀rọ̀ pọ̀ ọkọ̀ máyà ni gbogbo ẹ̀ ní ètò èyí tó ti wà lórí gbogbo ẹ̀ ká má fi gbogbo ẹni sọ̀rọ̀ tó ọmọ aládé ẹ jẹ́ ká wára wa rí o adìyẹ funfun ni wá o ẹ jẹ́ ká wára wa rí ibi tá a kù sí o ọmọ ológo ni wá o àkàndé ẹ̀dá ni wá o àkànmọ́ra wa bẹ́ẹ̀ ni bọ̀ àwa dúpẹ́ fún Elédùmarè fún ìyá múà àti gbogbo àwọn èèyàn wa tó ṣí ojú wa sí nǹkan tó yẹ ká mọ̀
adẹ̀ fún yẹn àánú la rí gbà ọmọ Yorùbá ọmọ aládé a kú oríire a kú àjàbọ́ ìlú tí ò bá náà kí wà bá lọ sí sọ mo fẹ́ sọ ìbò yá ìlú tí ò bá pọ́n wálé a lè pọ́nlé o ìwọ tó bá pọ́n mi lè máa pọ́nlé níṣẹ́ ọjọ́ ká jẹ́ ká wà bá gbogbo àgbáyé tó àwọn ìlú tí wọ́n sínú ìlú ẹ̀yìn wà tọ́jà ń gbádùn ilé ayé wọn tó ń gbélé ilé ayé àlàáfíà sọ bẹ́ẹ̀ náà ní tiwa ṣe máa rí ìlú tó bá pọ́n wálé la máa pọ́nlé ìlú tí ò pọ́n wálé àlè pọ́nlé sọ ọmọ Yorùbá ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yẹn kò sí bá ń gba ìwé ìrìnnà lọ síbi kan tí ò pọ́n wálé ní fún yín visa pé ẹ̀ lọ́bẹ̀ wọ́n dẹ̀ lè láwọn arẹ́fẹ́ jẹ́nìtì ní ilẹ̀ wa kò ṣeé ṣe pọ́n mi lé kí n pọ́n eléyìí ní mutual respect bẹ́ẹ̀ ló máa ṣe rí ọmọ Yorùbá a kú oríire o mo kí gbogbo wa o ẹ ṣé àdúpẹ́ o ẹ kú àfaradà ẹ kú sùúrù àti débẹ̀ o àti débi tá a lọ àti débẹ̀ gan ni ẹ ṣáà ní sùúrù bá ti ní láti jọ rè ó ti gbé wa dé ibi tá a fẹ́ dé ẹ ṣé gan ni sà mo kí gbogbo ara rà. ẹ ṣeun ẹ kú òun látòrọ ẹ ṣé o. Yes sir. ẹ bá ń kílé o ẹ ṣeun. Republic of the Yoruba, Omo Alade Edide, color possess our possessions. All this nonsense and a distraction. Modupe wanitiri abiola, Baba Ishelo. Anything about Democratic Republic of the Yoruba is under the authority of Modupe wanitiri abiola. Who you be? Who be you? Who know you? Whom them be? Who not be nobody? Indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba. Oh, let's join hands together to start processing our possessions. Join Indigenous Yoruba People Security Team, IYPS. Omo Yoruba Rohanu, aye male, aye toto, aye akamara. Enutyombo araye fi umpa adegun, only one tun fi umpa adegun lo. Aye o ibosio. Aye o
ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Bá a bá tún rí ẹni tó fẹ́ pè wọlé ẹ pè wọlé o. Em, anyway, nǹkan tí mo fẹ́ ṣe nísìnyí ni pé mo fẹ́ fi mo fẹ́ fi fídíò kan hàn yín kẹ́ ẹ lè mọ̀ pé àwọn amúnisìn tí wọ́n wá sí orílẹ̀ wa wọn ò wá pé kí ẹ soríire, pàápàá jùlọ ní gbogbo áfíríkà pátá tí wọ́n wá. Kì í ṣe pé wọ́n fẹ́ kẹ́ ẹ soríire, wọ́n wá ṣe business ní nǹkan tó wá ṣe fún yín nìyẹn. Wọn ò wá ṣe nǹkan mìíràn fún yín ju pé business ni wọ́n wá ṣe. Ẹ jẹ́ kí n wò bóyá kinní yẹn bóyá o lè play kẹ́rì. They came to Africa to get rich. Some of them were the biggest mining companies on the entire planet. Billion-dollar giants, backed by Western governments, armed with the best lawyers money could buy. And one by one, Africa beat them. This is the story nobody in the mining world once told. Because for over 60 years, the deal was simple and it never changed. Connected. Foreign company walks into an African nation. It signs a contract written in its own favor. It digs out the gold, the uranium, the cobalt. It ships the wealth away. And it leaves behind a hole in the ground and pennies on the dollar. That deal is dying right now in real time. And the companies that built empires on it are losing one after another in ways that were unthinkable just 3 years ago. This is the complete list of every foreign company that just lost to Africa. Every mine seized, every contract torn up, every billion-dollar giant humbled, documented, sourced, verifiable. And when you reach the end of this list, you will understand that the balance of power in global mining has flipped, and the people who ran the old system are watching their empire crumble. Welcome to Redline Africa. Subscribe right now, hit like, and share this video before you even finish watching, because the financial press will report each of these as a boring corporate dispute buried in the business section. They will never put them side by side and say the words out loud. The giants are losing. Africa is winning. We are about to say it. Let us begin. First, you have to understand just how one-sided the old system was, because it makes what is happening now almost impossible to believe. For decades, the contracts these companies signed with African nations were masterpieces of exploitation. They contained clauses that froze the terms in place for years, so that even if a government later realized it had been robbed, it was legally bound to keep being robbed. They paid tiny royalties, sometimes just a few %, on wealth worth billions. They shipped the raw ore out to be refined in Europe, capturing all the real value on another continent. And when a country dared to complain, the companies had an arsenal ready. Armies of lawyers, international arbitration courts that usually sided with them, and the quiet backing of powerful Western governments who made sure the deals stayed in place. This was not a free market. It was a machine built over 60 years, designed to keep the wealth flowing in one direction. And for 60 years, it was considered unbreakable. Now, watch it break. Number 1, Barrick Gold, the Canadian titan, one of the 2 biggest gold mining companies on the entire planet. For years, Barrick operated in Mali like it owned the country. The Loulo-Gounkoto complex, one of the most valuable gold operations in all of Africa, was its crown jewel. And when Mali's government rewrote its mining code and demanded a fairer share, Barrick did what these companies always did. It resisted.
It assumed the poor desert nation would blink first. It assumed wrong. Watch what Mali did to the biggest name in gold. The government blocked Barrick's exports. It stopped the gold from leaving the country. Then it went further. In an operation that stunned the entire industry, state-appointed administrators seized around 3 tons of gold directly from the mine, gold worth over $100 million, and physically flew it out by helicopter to fund the state. It arrested Barrick employees, and it took the mine under national administration. And the damage to Barrick? By the company's own accounting, the standoff costed an estimated $1.9 billion in lost revenue. $1.9 billion from one of the most powerful mining companies on earth. Handed a defeat by a nation the West had written off as a failed state, the message rang out across the entire continent. If Mali can do this to Barrick, anyone can do it to anyone. And understand what made this so shocking to the industry. Barrick was not some small operator. This is a company that operates on 5 continents, a company whose market value runs into the tens of billions, a company that has stared down governments before and won. Its executives were used to being the most powerful people in any room they walked into in the developing world. They were used to a phone call to an ambassador solving any problem. And in Mali, none of it worked. The ambassador could not help. The lawyers could not help. The oldest weapon in the corporate arsenal, the threat to pull out and take the jobs with them, did not work either, because Mali had already decided it would rather run the mine itself than be robbed by someone else running it. When a company that powerful loses that badly, every boardroom on earth takes notice, and every African government takes notice too. Number 2, Orano, the French nuclear giant. And this one was personal. Orano, once called Arriva, is the company that ran Niger's uranium for decades. This was not just a business. This was the beating heart of French energy. The uranium Orano pulled out of Niger's desert helped power the nuclear reactors that light up France. For 50 years, this arrangement was untouchable. Orano was practically a branch of the French state, and Niger took it apart piece by piece. The government stripped Orano of its operational control. It revoked mining licenses. It seized roughly 1,000 tons of uranium, the yellow cake, sitting in the country. And when Orano ran to international courts, Niger's leaders said something that shook the entire post-colonial order. Constitutional sovereignty, they argued, supersedes a colonial-era contract. In plain words, your old paper means nothing here anymore. The company that helped light up France for half a century was reduced to filing lawsuits from Paris, watching its most valuable asset slip away, unable to do a single thing to stop it. And the numbers behind this defeat are extraordinary. Over more than 50 years, from 1971 to 2024, more than 80,000 tons of uranium were pulled out of Niger's soil. 80,000 tons. And for most of that time, Niger, the country that sat on top of it, remained one of the poorest and least electrified nations on the entire planet. The uranium lit up Paris while Niger sat in the dark. When the government finally did the math on decades of that arrangement, the anger was not hard to understand. They had been powering another continent while their own children studied by candlelight. Taking Orano's uranium back was not just an economic decision. It was a reckoning with 50 years of one of the most lopsided deals in modern history. Number 3,
Endeavour Mining, the London-based operator that learned the hard way. Endeavour ran two of the biggest gold mines in Burkina Faso, the Bongu mine and the Wagnion mine. For years they extracted, and the people of Burkina Faso saw little of the wealth. Then Traore's government moved. In a deal valued at around $80 million, the state nationalized both mines, stripping them from Endeavour and placing them under a new national mining company. The London giant packed up and went home. And that was just the beginning of Burkina Faso's campaign, because the state was only getting started. Number 4, West African Resources, the Australians who had to bend. They operated the Kiaka gold mine, one of the newest and most profitable in Burkina Faso. And when the government came asking to raise its stake dramatically from 15% to 40%, the company had no real choice. To keep operating at all, it restructured its entire ownership to comply with the new rules. The mine kept running, but on Burkina Faso's terms now, not the company's. This is the quieter kind of defeat, not a dramatic seizure, but a giant forced to accept that it no longer sets the terms, it obeys them. And this quiet kind of defeat may be the most important of all, because it shows the new reality is not just about dramatic helicopter raids on gold mines. It is about a permanent structural shift in who holds the power at the negotiating table. 10 years ago, when a government asked a mining company for a bigger share, the company could simply say no and threaten to leave, and the government would back down, terrified of losing the investment. Today, when Burkina Faso told West African Resources it wanted to nearly triple its stake, the company's shares were halted on the Australian Stock Exchange, and it restructured its entire ownership to comply. It did not threaten to leave. It did not say no. It obeyed. That is what a real shift in power looks like. Not one dramatic moment, but 1,000 quiet ones, where the answer that used to be no is now yes. Number 5. I Am Gold and the others who quietly renegotiated. The list of companies forced to the table keeps going. I Am Gold, another Canadian operator, its stakes renegotiated. Horizon Gold, renegotiated. Company after company, in nation after nation, discovering the same brutal new reality. The contracts they thought were permanent were not permanent at all. The governments they thought were powerless were not powerless at all. And by the end of it, 6 of Burkina Faso's 15 industrial gold mines were under majority Burkinabe ownership, 3 of them directly controlled by the state. Compare that to before Traore, when only one single mine in the entire country had any meaningful national ownership. That is the scale of what changed. Number 6. The Gulf and Chinese players who walked into the same trap. And do not think this is only about Western companies. As the West retreated, new players rushed in. Chinese firms, Gulf investors, thinking they could strike the old kind of deal. They are learning the same lesson. Chinese mining firms in Mali and Niger are being pressured to comply with local rules, to hand over a bigger share, to process at home. The new suitors get no special treatment, because this was never really about East versus West. It was about Africa versus the old extraction model itself. And that model is being dismantled, no matter whose flag flies over the company. That is a point worth sitting with, because it destroys the most common excuse made for what is happening. Critics love to say that Africa is simply swapping Western companies for Chinese and Gulf ones, trading one master for another. But the evidence says otherwise.
When a Chinese firm in Mali is pressured to comply with the same tough new rules that pushed out the Canadians, that is not a swap of masters. That is a nation applying the same standard to everyone who comes to dig. The demand is not anti-Western or pro-Chinese or pro-Gulf. The demand is simply this: whoever you are, wherever you come from, you will pay fairly, process locally, and accept that this wealth belongs to us first. That is a rule that applies to every flag equally, and that is precisely why it cannot be dismissed as just geopolitics. It is something deeper. It is a continent setting the terms of its own extraction for the first time in its history. Now here is the summary. Because seeing each defeat one at a time is one thing, seeing them all stacked together is staggering. Barrick humbled in Mali, $1.9 billion in losses, 3 tons of gold seized. Orano, stripped of Niger's uranium after 50 years, its colonial contract declared worthless. Endeavour, its 2 Burkina Faso mines nationalized. West African Resources forced to hand the state 40% to keep operating. I Am Gold, Orezone, and a line of others renegotiated one by one. And even the Chinese and Gulf newcomers, discovering the terms have changed for everyone, 6 of 15 mines in Burkina Faso alone taken back. A national ownership share that went from one single mine to the majority. You cannot run an empire on contracts that the other side no longer respects. You cannot extract from a nation that has decided to extract from you instead. And you cannot intimidate governments that have watched their neighbors humble the biggest companies on earth and get away with it. For 60 years, the balance of power in African mining ran one way. The company held the leverage. The company wrote the contract. The company kept the wealth. And the African nation was told to be grateful for whatever crumbs fell from the table. In 3 years, that entire arrangement has been turned upside down. Now the nation holds the leverage. The nation rewrites the contract. The nation demands the wealth stay home, and the company is told to comply or leave. Now let me be honest with you, because this channel is not propaganda. This flip carries real risk, and you deserve to hear it. When you seize mines and tear up contracts, you frighten away the investment and the technical expertise that a mining industry needs to function. Some of these companies really did bring skills and capital that are not easy to replace overnight. Mali's own gold output dropped during its war with Barrick, costing the government real money. And there are fair questions about whether the recovered wealth reaches ordinary people or just enriches a new elite. Do this badly and you trade a foreign master for a domestic one. These are serious concerns, and an honest channel names them. But here is what is also true, and what no honest observer can deny. For the first time in living memory, the most powerful mining companies on earth are the ones on the back foot. They are the ones losing billions. They are the ones filing desperate lawsuits. They are the ones packing up and going home. And every African nation sitting on gold, on uranium, on cobalt, on lithium, is watching the giants fall and learning the same lesson. The companies were never as untouchable as they pretended. The contracts were never as permanent as they claimed. And a nation that decides to take back what is under its own soil can actually do it. The giants came to Africa to get rich off its ground, and one by one they are discovering that the ground has decided to fight back. And here is the deepest truth of all, the one that should keep every mining executive awake at night.
This is not about any single government or any single leader who might one day be removed. It is about a lesson that has now spread across the entire continent, and a lesson once learned cannot be unlearned. For 60 years, the company's greatest weapon was not their lawyers or their money. It was the belief held in every African capital that resistance was impossible, that the companies were simply too big, too powerful, too protected to ever be challenged. That belief was the real chain, and Mali shattered it when it humbled Barrick. Niger shattered it when it stripped Orano. Burkina Faso shattered it when it nationalized Endeavour's mines. Every defeat handed to a giant is another government somewhere realizing that the impossible is possible after all. The companies are not just losing mines, they are losing the fear that protected them, and fear once gone does not come back. If this list changed how you see the balance of power, do 3 things right now. Like this video, subscribe to this channel, and send this to every single person who still thinks these companies are too big to lose. Because you just watched some of the biggest on earth get humbled by the nations they came to exploit. This is the answer. This is the list. This is the proof. The giants are losing. Africa is winning. And the only question left is the one the boardrooms cannot answer. Who falls next? I'll see you in the next one. Má bínú pé kinní yẹn ó ti pa lọ. Ẹ ṣeun. Ibi tí a máa mú ètò ti òní dé lẹ́sìn ni.
ẹ ṣeun púpọ̀ àkí gbogbo wa ó tún di Sunday tàbí Monday ká tún tó gbọ́ ru ara wa ẹ ṣeun ó dìgbà kan náà. Omo Alade Amorawa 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 One binumo one fifila de furo Amorawa Amorawa Abawa Mo Alade original EYP Amorawa. Let's gather together, rally round our leader Modupe on a Giri Abiola. Our woman EYP Amorawa. Oti shile si awon babandla wala ye ojosi. Awon ota inu ile ati ote ode. Ati awon alabosi ni won jeki wonko watasi oko eru. Democratic Republic of the Yoruba, Omo Alade Edide, color possess our possessions. All this nonsense and a distraction. Modupe wanitiri Abiola, Baba Ishelor. Anything about Democratic Republic of the Yoruba is under the authority of Modupe wanitiri Abiola. Who you be? Who be you? Who know you? Whom them be? Who not be nobody? Indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba. Oh, let's join hands together to start possessing our possessions. Join Indigenous Yoruba people security team.